dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èní ni 13th of May 2026 at exactly 9:27. Yes. And welcome once again to Koikimedia, bringing the world closer to our doorsteps. I welcome you as you are about to again be part of a platform that brings the best of what is happening in Nigeria, around the world, and from this part of the globe where I am currently residing in London. England precisely, United Kingdom as a whole. I welcome you on the Twitter, X. I welcome you on the YouTube, on Instagram, on Facebook, and also on TikTok. As we always say on this platform, even though we lost a great icon and no one else but my late mother, we will never forget her. We will continue to remember her for the good deeds that she did while she was alive. We will never at one point say we will forget to talk about her before we start the program. And if I forget, I will remind myself or be reminded by people that also love her. Let me use this privilege to continue to say, may her soul rest in peace. And for those that are still alive, let us try to continue to work towards the best for humanity, the best for the Yoruba people, and probably maybe the best for those that are currently residing in Nigeria. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ kú ìyẹ̀ta láti gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ̀hùn mi. I have multiple cameras, so sometimes I might look like this place, or sometimes I might come here, I might come there, I might come there. We are streaming on 1, 2, 3, 4, 5 different channels. So there's no way you will probably not be privileged to know what we are doing here. Àfi tí ẹ bá fẹ́ mọ tá à ń ṣe níbí báyìí. But if you want to know what I'm doing here, you will then also enjoy the presentation. Lẹ́ẹ̀kan sí mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí bàbá wa Adams Ọlámilékan. Mo kí ẹ̀yin tẹ́ tí ń wọlé lórí gbogbo platforms. Tẹ́ bá kí mi màá tètè rí yín. Mo kí bàbá wa Gani Olóyèdé. Wọ́n ní good evening sir, the last man standing. Yoruba Nation is an ongoing project. Nigeria is going into a lot, and we will be discussing that this evening. Let me welcome those of you on our TikTok channel. There's not a harm tẹ́bá kí wa bàbá wa Gani Olóyèdé tó sáré lọ sórí TikTok látòrí Facebook. Please always try to engage, because that is the only way it is called social media. About 20 years ago, we don't have this kind of privilege to communicate and talk to each other. Mo kí bàbá wa Adébísí Bòbóyè 1890. Mo kí bàbá wa Bámidélé wọ́n ní may the soul of your mother continue to rest in peace, and also my late father Alhaji, the late Alhaji Mojidi Ọmọ́táyọ̀ Kóìkì. Mo kí gbogbo yín níjẹ̀bú Òde, mo kí yín lÉkìtì, mo kí yín ní Kwara, mo kí yín ní Èkó,
mo kí yín ní Ọ̀yọ́, mo kí yín ní Ọ̀ṣun, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire títí dé Kogi State. Mo kí gbogbo àwọn bàbá látòrí àwọn ọba wa jáde gbogbo ibi tí wọ́n bá wà tí wọ́n represent wa. Mo kí bàbá wa Olúgbọ́n, mo kí bàbá wa Láàfin, mo kí bàbá wa Ọọ̀ni òrìṣà Ọ̀jájá the second, mo kí bàbá wa Wùjalẹ̀, àbí ṣáti ní new one, àbí a ṣì ń wà ní process of getting one. Mo kí bàbá wa Déjì of Àkúrẹ́, mo kí Sean Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo yín ní Ayétẹ̀, gbogbo ibikíbi tí ọmọ káàárọ̀ òjíire wà títí dé Benin, mo kí yín. Mo kí yín ní Côte d'Ivoire, mo kí yín ní Sierra Leone, mo kí yín ní Libya, mo kí yín ní Qatar, mo kí yín ní Egypt, ní Cairo, mo kí yín ní India, ní Pakistan, ní Turkey, mo kí yín ní gbogbo ibi tí ohùn mi bá ń dé títí dé Malaysia, títí dé Asian country. We have continent. Africa ò kì í ṣe country. Gbogbo ìgbà kí ìgbà táwọn èèyàn bá ń sọ pé Africa, Africa, ẹ jẹ́ kó máa yé wọn pé Africa is not a country. It is a continent. Continent mélòó la ní lágbàáyé? Gbogbo ẹ̀ náà ni mo máa ṣàlàyé fún wa lórí ìkànnì wa nírọ̀lẹ́ yìí. We have 7 continents and I believe I'm right. Yes. The 7 continents are Asia, Africa tẹ̀lé, North America, Donald Trump is in China. Then South America, Antarctica, Europe, Australia. Mo kí àwọn ìyá wa tó wà ní Australia, mo kí ní New Zealand. I say good evening and welcome to the platform. Koikimedia, bringing it closer to your doorsteps. Mo kí bàbá wa Matthew Gbemilékè, mo kí bàbá wa Ismaila, mo kí ní gbogbo ìgbèríko káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Mo fi kíkí Elédùmarè, mo fi kí yín. Mo fi kíkí Kristẹni, mo fi kí yín. Mo fi kíkí ti ìṣẹ̀ṣe làgbà. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe ni àgbà. Gbogbo ẹni tó bá ní ìṣẹ̀ṣe a máa jùúnù irọ́ lẹ pa. It is part of who we are and we will continue to appreciate it. Mo kí gbogbo àwọn Mùsùlùmí, mo ní Assalamu alaikum wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo kí ẹ̀yin Christian, mo kí babaláwo, mo kí oníṣègùn, mo kí ìyá Ọ̀ṣun, mo kí gbogbo ibi tí wọ́n ti ń tẹfá, mo kí gbogbo àwọn wòlíì, àwọn àfáà, mo kí sẹ̀lẹ́, mo kí kérúbù, mo kí KICC, mo kí gbogbo ọkùnrin àtọbìnrin àtọmọdé, mo kí gbogbo àwọn òyìnbó, mo kí àwọn tó gbà wá lálejò sílùú yìí láti how many years ago now. I say good evening and welcome to the channel. Atútúdé, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ ilé iṣẹ́ wa, we have a lot to talk about. We have a lot happening around the globe. Mo ní gbogbo ohun tí ẹ bá fẹ́ mọ̀ tó ń lọ lágbàáyé, tí ẹ fẹ́ mú confirmation ẹ̀ bí ẹ̀yin náà ti gbọ́ àbí ká wá fi ṣe àpèjúwe ọ̀rọ̀ sínú ilẹ̀ Yorùbá tí à ń pè ní the southwest part of Nigeria. Mo kí President Bola Ahmed Tinubu, Jagaban, that is preparing for the second tenure. Wọ́n máa wọlé kò ní wọlé, ó kù sáwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àwa ò ní support Peter Obi, bẹ́ẹ̀ náà ní support Atiku. Since tí Nàìjíríà ò tí ì pín, since tí àìtí accept pé kí Nàìjíríà kó pín, there is no way a Yoruba man like myself will sell my tribe man to somebody else. Lóòótọ́ inú Nàìjíríà ni gbogbo àjọ wà. Bó bá wọn àwọn ọmọ Yíbò kó dìbò fún Peter Obi, bó bá wọn àwọn Hausa, Fúlàní kó dìbò fún Atiku. But we expect a Yoruba person láti dìbò fún Tinubu. Yes, since tí Nàìjíríà ò tí ì pín, Nàìjíríà ṣì wà níbi tó wà. So it is entirely up to individual to decide what you want. But one thing is, can President Tinubu give us everything we want before his tenure elapsed? Lẹ́ẹ̀kan sí, Africa ni mo mú wá bá yín o. Ibo ló ń pè ní Africa? Anthony Guterres sọ̀rọ̀, ẹja kántẹ̀mù aka tó máa tẹ̀síwájú. Má dìde lórí ìṣòkò. Kí ni Macron sọ ní Kenya? Kí ni wọ́n sọ nípa gbogbo tí President Tinubu ń sọ̀rọ̀ lé lórí láìpẹ́ yìí? Gbogbo ẹ̀ náà ni mo mú wá bá yín. Mo kí bàbá mi Lánre. Mo ní ẹ má lọ jìnnà, ẹ ti lọ síbi iṣẹ́, ẹ lọ síbi iṣẹ́. Gbogbo kíbi tó lúkálukú wa bá wà, ẹ fún àkàn fìdí jókòó sí torí tìrọ̀lẹ́ yìí máa da púpọ̀ ká má sọ nǹkan míì. Mo kí àwọn tó fún mi ní award ti Jẹ̀bú parapọ̀. Ó jọ mí lójú. Award wa ń sùn sínú ilé. Ìkan bẹ níbẹ̀ yẹn within the Nigerian community ni wọ́n fún mi ní 2017. Ẹ jẹ́ ká kántẹ̀mù aka tó máa tẹ̀síwájú. Ẹ má dìde lórí ìjókòó.
because it's going to be a fantastic program. We might probably get 2 hours because mo ní time there. Kò sí time púpọ̀ torí tó bá wà lórí stock market, tó bá wo ohun tó ń lọ lórí stock market, in and out ni. In tó ń pè nílùú òyìnbó ni pé kò sí ọ̀lẹ nílùú òyìnbó. Mo kí gbogbo àwọn family mi, mo kí àwọn in-laws mi, mo kí gbogbo wọn pátápátá, mo kí àwọn ọmọ Oòduà, mo kí àwọn ìyàwó mi. Ò ń béèrè pé mélòó mo ní, má béèrè yẹn. Mo kí gbogbo àwọn in-laws mi pé a tẹ̀ fojú ríra after many years tí mo padà wá sí Nàìjíríà. Tí a bá tún máa padà wá láìpẹ́, gbogbo ẹ̀ náà ni ẹ tún máa rí wa dáadáa. But for now, ìlú òyìnbó tí mo ti ń gbé náà ni mo wà, tí mo ti ń bá yín sọ̀rọ̀. President Tinubu ní Nigeria will spend about $11.6 billion. Tí èèyàn bá ń gbọ́ àwọn owó ńláńlá báyìí, kí ló máa fi ṣe? Má dìde sẹ́ẹ̀, gbogbo ẹ̀ la máa ṣàlàyé. Ìṣẹ̀ṣe is our way of life. A kì í ṣe Arab, a dẹ̀ ṣe Jew. But ọmọ Yorùbá ni wá. Bẹ́ẹ̀ ni, let's tẹ̀síwájú ká máa mu díẹ̀díẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Welcome once again. Mo kí bàbá wa Fúnwá TV, èèyàn ńlá, ọkùnrin ńlá. Mo kí gbogbo àwọn medias wa back to back. Mo kí World Media, mo kí Home-Based Media, mo kí gbogbo ẹ̀yin independent bloggers. Àwọn ò kì í ṣe blogger. We are not a blogger. We are a full registered organization that is competing with any other media around the world. We want you to continue to look into this media as a platform where you can also support. Tẹ́ bá ní ẹ fẹ́ gbé lárugẹ, it's fine. But one thing is, we will never stop, even with the little resources. Mo kí gbogbo àwọn staff wa, they are working tirelessly. They are doing their best with the little resources that we have. They are very appreciative. Pẹ̀lú kéékèèké tá à ń fún wọn. Má tọrọ owó lọ́wọ́ èmi náà torí èmi náà ò ní. Tá bá tẹ̀ ní, a fẹ́ fi tọ́jú staff, a dẹ̀ fẹ́ fi tọ́jú family. Mo kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ tí ń wọlé, ìyá wa Dúpẹ́ Agboola, mo rí yín bẹ̀. Wọ́n ní they are sending me a huge hug. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment, ẹ̀yin tẹ́ ń thumbs up. Mo kí yín. Welcome to the platform. Welcome to the program. Mo ní ká kọ́kọ́ lọ báyìí, ká lọ dúpẹ́ fún bàbá wa Professor Adebanji Akintoye, the man that sees tomorrow, the man that knows that Nigeria has a lot of issues. Àwọn lọ́jọ́ ṣe pẹ̀lú bàbá Awólọ́wọ̀. Even táwa ò bá tẹ̀ mítì bàbá Awólọ́wọ̀, the fact that a ti rí Professor Adebanji Akintoye, the leader of the Yoruba Self-Determination Campaign Movement, under him we have the deputies. Mo kí gbogbo àwọn organization. Mo kí gbogbo àwọn tí wọ́n pè ní olóṣèlú. Mo fẹ́ kọ́ tó bá mi súnmọ́ bíbáyìí, because we should be more worried and concerned that our northern part of Nigeria, one more game to play for 2027. But one thing is, whatever it takes
the power will return back to the North after 2031. Let us always remember that. No matter what and how it will be, Nigeria is currently under a rotating structure whereby every 8 years, the power moves from one part of Nigeria to the other. Whether the minority will have the privilege to be a president of Nigeria, that is not likely to happen. But the big stakeholders, which the Southwest is enjoying right now, under the leadership and the president of President Bola Tinubu, it might take probably Taba Adi 8 years from 2031, Tabateni, rotation of the power. Whether the Igbos will ever be the president of Nigeria, I doubt it. Good evening, Baba mi, Oba Imole, Muki gbogbo ẹ̀yin èèyàn wa. The chances of me saying that is because nobody trusts the Igbos. The Yoruba doesn't trust them. The northern part of Nigeria have already made it known to Peter Obi. He will only be a one-term president should he contest under the NDC. I'm sure you've all watched and hear the video. Ibẹ̀ kọ́ ni mo ṣì kọ́kọ́ fẹ́ lọ. Look at the topic this evening. A very important topic tí mo mú wá. Mo ní bíbá ẹnìkan lẹ ti máa rí confirmation in tó bá ń lọ ní world tí mo feel pé kò ṣe gbogbo tó ń lọ lágbàáyé náà la máa mú wá. But there are some things that I gotta bring to your notice as quickly as possible, especially due to the fact that it has something to do with the Yoruba people in Nigeria. Likewise, it has a lot to do with our growth of being part of Nigeria. Mo kí bàbá wa Adékúnlé Adélékè, mo kí gbogbo yín ní Òkè Ògùn. Mo kí bàbá wa Adébáyọ̀ Ọpẹ́yẹmí, wọ́n ní I greet you, White Lion. I'm not wọ́n náà wọ́n kí mi láti Moscow. Russia làwọn wà pẹ̀lú Putin. Donald Trump is currently in China. We're waiting for all the press release and everything that has to do. America is not a country. America has a big stake in the world, just like any other part. How many of us know the current UN Secretary General? Ta ló mọ ẹni tó ń pè ní the UN Secretary General? Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn mọ arákùnrin náà àbí bóyá ẹ mọ̀ àbí ẹ gbọ́ rí. Mo kọ́kọ́ lọ bẹ́ẹ̀ mo kí Ìjẹ̀bú parapọ̀ fún award tí wọ́n bá mi present tí bàbá mi ẹ̀gbọ́n mi ọ̀rẹ́ mi olólùfẹ́ mi tí kúrò níyàwá. Lóòótọ́ àwa méjèèjì ti dọmọ lókùú. Bí ẹ bá gbọ́wọ́ lé wa ẹ̀ ń wá wàhálà àwọn ìyá wa torí bí ìyá Ìgbòho ṣe ń tọ́jú mi níbi tó wà níyà tèmi náà máa fi ṣọ́ ẹ̀ṣọ́. Leave us as we are. In tó bá wun ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni kẹ́ máa sọ. Bá ní a ti tẹ̀lé Tinubu lọ, problem tiwa nìyẹn kò ń ṣe problem tẹ̀yin. Ẹ̀yin náà lè gbé láti ibi táwa ti bẹ̀rẹ̀. But one thing is, don't try to attack us spiritually. Don't try to attack us physically. Because òkú ọ̀run ò kì í sùn. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó kú tó padà wá lóòótọ́, but kò tí ì sẹ́ni tó bẹ́ẹ̀ tí ó máa bá òkú ọ̀run jà. Obìnrin méjì lẹ fẹ́ bá jà. Nígbà tẹ́ bá fẹ́ bá Kóìkì jà, lẹ máa bá ìyá Kóìkì náà jà. Ẹ bá ìyá Ìgbòho jà because mo meet ìyá yẹn. Inú mi máa ń dùn pé nígbà tí movement yẹn tí ó ń hot lára tèmi àti gbogbo ẹ̀yin èèyàn wa, mo wálé. So that is something that I'm always pleased about. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Anthony Guterres, a Portuguese diplomat. Mo kàn fẹ́ round up nípa ti award yìí.
torí olóyè ló bá mi gba award yẹn tí àwọn Ìjẹ̀bú parapọ̀ tó present fún mi. Mo dẹ̀ dúpẹ́ pé award yẹn ó máa dé London tí wọ́n máa bá mi gbé sórí DHL eyekíye tó bá máa cost mi, torí award yẹn jẹ́ kan tó ní impact sí mi, torí mo expect ẹ̀ pé wọ́n máa tẹ̀ fún mi láward. Lóòótọ́ award is just to say thank you fún iṣẹ́ tó ń ṣe. Mo kí bàbá mi Lánre. I am not recording, so I will be reading your comment. Ẹ máa comment, a dẹ̀ máa gbé yín wọlé. I know enough time, ilẹ̀ ò tí ṣú, but níta òjò ń rọ̀ látàárọ̀, adúpẹ́ fọ́lọ́run, àtẹ̀ní kojú òrọ̀ kílẹ̀ tutù díẹ̀, àbí? Bẹ́ẹ̀ ni Anthony Guterres, ọ̀rọ̀ bẹ lẹ́nu ẹ̀, kábíyèsí Elédùmarè, bàbá yẹn sọ̀rọ̀, but ẹ jẹ́ kí n sáré yànnàná award mi tí wọ́n fún mi. Àwọn wo ló fún mi lá award? Ẹ rántí pé adọ́dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, mo kí dáadáa, kọ́lọ́run Elédùmarè kó bá mi wà pẹ̀lú ẹ̀. Kò síjọ́ tí bá pe Ìgbòho tí mo bá pè wọ́n àfi tó bá busy, wọ́n máa pè mí padà. Question between the Igbos and Fulani, who do you think is the greatest threat to the survival of the Yoruba land? Àwọn méjèèjì ni. It's as simple as that. It's as simple. Because ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ kò tún fẹ́ kí n tún gbẹ́nu lọ síbì kan. Mo ṣe ń wo ní UK. Ẹ mọ̀ pé tí bá ń sọ fún yín pé United Kingdom, in tó ń ṣẹlẹ̀ níbí báyìí, ìyàtọ̀ kan ni pé ojú mi ń dán. Mo ṣe para, kò yẹ pé mo wẹ̀, but mo ti pa ojú mi, mo tẹ̀ ti fi nǹkan sétè. A dẹ̀ ń jẹun, à ń wọ̀ okay. But àwọn tó fẹ́ ṣe jàǹbá fún UK náà pọ̀. Let me quickly mention that because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó link mọ́ àwọn Igbo jù ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sáré ka bíbá, ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Mo kí bàbá wa Olúsani, please share this program. Fìlà yẹn tight dé àbí? Òun ló ń jẹ́ kí glass ẹ̀ má ṣe fẹ́ wọlé. Mo dẹ̀ ti clean ẹ̀ torí àwọn staff mi máa ń complain. I'm gonna read this tweet láti Home Office. Home Office ní gbogbo o fẹ́ gba visa láti Nàìjíríà, o fẹ́ ṣe immigration, o fẹ́ gba British passport, anything you want to do in this country tó bá ti relate mọ́ immigration, o gbọ́dọ̀ mọ Home Office. Home Office yẹn wà ní Croydon. Àyà àwọn èèyàn máa ń já láti lọ sí Croydon. Nígbà tèmi náà dé, ṣe lọ́ wọ́n máa ní don't go to Croydon. Màmá wọn béèrè pé kí ló dé? Because ibẹ̀ ni building ní Home Office wà. Ó dẹ̀ mọ̀ pé wọ́n tó bá ṣẹ̀ dé bí èmi nígbà tí mo dé 1998 tó dẹ̀ fi pé síbí báyìí tó fi padà lọ Nàìjíríà, o gbọ́dọ̀ mọ Home Office because tó bá ti submit application ẹ, ibẹ̀ yẹn ló ń lọ. Wọ́n máa ń pè ní ilé ńlá. Sórí ilé ńlá yẹn, kábíyèsí Elédùmarè, kó tó bẹ́ẹ̀ àyẹ́ máa já àfẹnitọ́ bá bí sí ìlú yìí nìkan tó wọlé pẹ̀lú clean sheet. Ẹ mọ̀ pé àwọn kan wọlé pẹ̀lú clean sheet, British passport lọ gbé wọlé, but kò ń ṣàwátà gbé visa wọlé àbí tó wọlé rápálá wọlé láti ibì kan. O gbọ́dọ̀ mọ Home Office ní Luna House. Wọ́n ní I live near there. Bàbá mi ṣeun ní ọdún 7 làwọn fi gbé níbẹ̀. Mo mọ bó ṣe gbé níbẹ̀ bí àwọn níwèé nígbà tó dé. Because ẹni tó ò bá níwèé, o gbọ́dọ̀ mọ Home Office. O gbọ́dọ̀ mọ Home Office. Tó ò bá mọ Home Office, à ń fẹ́ pè Home Office la ṣe máa ń pè ní ilé ńlá. Tó bá gbọ́ ilé ńlá, máa wá jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé àwọn táwọn ti gba British passport ní 10 years ago, ìwọ náà máa rí tí ẹ gbà ó bá ń ṣàmì. Má jẹ́ kẹ́ni kankan fún ẹ ní any reason pé o ti wà nílùú yìí, nǹkan ò tí ì dọ́gba, Koiki ó máa dọ́gba tí ọ̀ ní wá pẹ́ bí tèmi. Home Office fi ọ̀rọ̀ kan síta ní May 11 ní almost 11 a.m. 10:44 a.m. Mo ti retweet ẹ̀, ẹ̀yin ò follow mi lórí X. Tẹ́ bá follow mi ẹ ti rí. Kí ni wọ́n sọ? In tí wọ́n sọ yìí, ó link mọ́ in táwọn ọmọ Igbo ń ṣe ní Nàìjíríà jù tó fi ń pa wá díẹ̀díẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn máa gbẹ̀mí èèyàn kọ́dẹ̀ mọ̀ pé àwọn ń gbẹ̀mí wa. But ẹ jẹ́ ká kọ́kọ́ gbé wá sí ti UK kó má dàbí pé Koiki ó ṣe jẹ́ Igbo ló attack. Over 2 million doses of illegal medicine. This is not Nigeria. This is in the UK. Farabalẹ̀ ká gbọ́ mi because tí bá ń sọ̀rọ̀ ní bíbáyìí, mo ní fact. Ẹ má gbàgbé pé mo wo bíbáyìí náà, mo ní kámẹ́rà ní bíbáyìí. Bíbáyìí gan ló yẹ kí laptop yẹn wà. But a máa adjust the studio mi, mo ṣe ń build ẹ ni kò tí parí, ẹ má bínú. In the UK, ní March ọdún yìí, March, a wà ní May, ní March ọdún yìí,
over 2 million doses of illegal medicine worth an estimate 4.6 million pounds sterling were stopped at the UK border over 14 days in March. 14 days mi pé 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 for continuously 14 days àwọn èèyàn fẹ́ gbé medicine fake wọnú UK. Now imagine mélòó ló ń wọ Nàìjíríà tá a mọ̀ àtẹ̀dúpẹ́ pé tó ń wọ Nàìjíríà àwọn NAFDAC ṣé NAFDAC ni wọ́n ń ṣe kí ni wọ́n ń gbìyànjú láti ṣe mọ̀ pé lórí ẹ̀ ni woman yẹn kú lé lórí Akin ẹ bá mi rántí orúkọ woman tí ó kú yẹn the former director of NAFDAC Akinluye or something like that because àwọn tó ń gbé fake medicine wọlé wọ́n yàtọ̀ sí Fúlàní tó ń pa wá a dẹ̀ ti mọ ẹ̀yà tó ń gbé fake wọlé Ìgbò ni wọ́n tí wọ́n ní pé kó lọ ra fake medicine yẹn láti ibikíbi tó ti ń rà tó ti expire kó máa gbé bọ̀ bẹ́ẹ̀ ni Dora Akinyule ṣé mo pronounce ẹ̀ dáadáa ìyàwó Dora kọ́ ló bá wà fọ̀run kẹ́ I am sure pé ikú tó pàyà yẹn kò ṣe natural death so if in the United Kingdom tèmi ń gbé wọ́n protect mi pé kí n má bàa ra fake med lóòótọ́ àwa tí kò ń ṣe gbogbo ẹ̀ ló ń gba fake ló ń gba oògùn ọ̀fẹ́ nílùú òyìnbó ṣẹ̀rẹ́ tí ẹ̀ṣẹ̀ ń dé let me warn you very well kò ń ṣe pé mo ṣeré o eléyìí ò ń ṣọ̀rọ̀ eré o don't take this as a light joke mo níyàn kan tí mo gbọ́ program ẹ̀ tó yẹ pé kó sanwó oògùn ọmọ ẹ̀ wọ́n fún ní ó lọ sọ́dọ̀ GP mo kíyàwó Fatima Mustapha ekrolema wọ́n recommend oògùn fọ́mọ ẹ̀ oògùn tó cost £10 IT guy ní bọ̀bọ̀ ẹ̀ ó mẹ́kọ̀ owó burúkú but ó bínú pé òun ṣe máa sanwó fowó oògùn nílùú yìí òun mọye tax ti gọ́ọ̀mẹ̀ntì ṣẹlẹ̀ ìtẹ̀sẹ̀ ń dé ẹ̀yin fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ ṣẹlẹ̀ ìtẹ̀sẹ̀ ń dé yẹn ẹ̀yin fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ẹ fẹ́ mọ̀ ju ìyá ọ̀ṣọ́ lọ ṣe mọ̀ fáwọn àtàwọn nígbà àwa slow lẹ́ máa ń sọ Koiki ti slow jù ẹ wọ àwọn ará London bó ṣe slow torí pé àfẹ́ wàhálà ni arákùnrin wọ́n lọ sí GP tẹ́yìn máa ń pè ní doctor ẹṣẹ́ ìtẹ́ fún wa ní rose ṣe mọ̀ pé rose tẹ́ fún mi yẹn nígbà tí mo gba owó orí ẹ̀ láàárọ̀ yìí ó fún mi ní equivalent of 9,000 naira mo dẹ̀ send ẹ̀ sí staff wa kan bíi £7 gbà tí mo ṣáà send owó yẹn sí Nàìjíríà ó bọ́ sí 9,000 mo fún staff owó TikTok ni mo ń sọ àwọn ọ̀dà àbí àwọn pẹ́lá tó ń gba millions but èyí tẹ́ ẹ̀ fún mi mo dúpẹ́ lọ́wọ́ yín torí tẹ́ ẹ̀ bá fún mi màá túnṣe máa wá 9,000 torí ọmọ yẹn tẹ̀lé àwọn tí ó lọ sí sókà níjọ́ Sunday mo á ní gbà má bínú pó kéré so owó tẹ́ ẹ̀ fún wa náà la ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni so please continue to support this platform kò wá sówó tó kéré ò bá jẹ́ £1 lẹ́ bá ń fún wa every month ó sàn ju kẹ́ má tẹ̀ fún wa rárá lọ tẹ́ bá dẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ ká padà sórí má fẹ́ sanwó oògùn nílùú yìí please this is not Nigeria if you are told to pay for medicine for yourself or your children tó o bá sanwó yẹn ó máa affect ìwé ẹ lọ́dọ̀ home office bóun ẹ kó lọ ṣàdúrà tó pọ̀ because àdúrà ọ̀tọ̀ tó bá ti di 8 o'clock a máa wọnú full program gbogbo eléyìí tí mo ṣe ń ṣe mo ṣe ń lọ parabolate ni because èmi lèmi gbé nílùú yìí èmi lèmi mọ tó ń lọ pẹ̀lú oríṣiríṣi information tá a máa ń rí do not avoid to pay for your medicine oògùn tó bá kọ fún ẹ o wá lọ sọ fún pharmacy pé you don't pay for medicine àwọn máa fún ẹ lọ́fẹ̀ẹ́ but níjọ́ tí ó bá backfire ọ̀rọ̀ yẹn lè gbé dé Nàìjíríà padà because wọn ò ní renew ìwé ẹ tó bá ní ìwé tó clean yẹn wà okay but please double check now ká padà sórí oògùn yẹn quickly over 2 million doses of illegal medicine oògùn tí kò jẹ́ kí èèyàn consume wọ́n fẹ́ gbé wọ UK but a dúpẹ́ pé security UK ó block ẹ̀ kò jẹ́ kó ráyè gbé wọlé ó wá ní an estimate of 4.6 million pounds sterling were stopped at the UK border over 14 days. The border force and the MHR.gov.uk operation form part of the world's largest coordinated initiative
at tackling the illegal medicine trade. Now, ẹ jẹ́ ká padà sí Nàìjíríà. Ẹ ṣé gan ni ìyá mi, bàbá wa highest mind. Do you know that it is in Nigeria that fake medicine are being sold at every part of Yoruba land, including in the north, including the east? Àdèmọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yẹn. And they are real. Ṣé bá ń gbọ́ cartel gidi làwọn yẹn, wọ́n lè pààyàn lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. But Ọlọ́run ní jẹ́ kí ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá, ọwọ́ oṣó, ọwọ́ babaláwo kó kárò àwa. Torí pé òtítọ́ tíyàn bá ń sọ yìí, àwọn kan like o. It's like we are too àṣírí wọn. So they are always upset. Bá mi ṣàmì, mò ń ṣàdúrà fúnra mi nísìn. Ṣàmì àbí? Okay. Rówó fún mi, ẹ̀ tún ní ṣàmì. Bí a ká kókó end the program yìí. Mo ní ọ̀rọ̀ tá à ń sọ jáde, ó máa ń bí àwọn kan nínú pé à ń enlighten yín. Nígbà tí wọ́n bá gbé ògùn yìí wọlé sí UK, ṣé ẹ mọ damage tó máa cost? So this is the reason why we are saying that àìtí kúrò ní Nigeria, it is important that we continue to tell President Tinubu, ẹ bá wa secure gbogbo border wa. Káwọn ọmọ Igbo tó ń gbé fake drug wọnú ilẹ̀ Yorùbá. Ṣẹ́rẹ́yìn governors, ẹ níṣẹ́ tó pọ̀ lọ́wọ́. Ẹ̀yin governors wa, you have a lot of job to do. As the election is coming, ẹ máa padà wá ní new person ló ń bọ̀ ni. It is important that you protect us from not just tá bá ń pariwo Fúlàní. Tó bá lo fake drug, ó máa pa kíákíá ju Fúlàní lọ. Because kò ń ṣe gbogbo èèyàn ní Fúlàní máa rí. But you are likely to be, we are humans. We are humans. Nǹkan kan lè ṣèyàn kan ní kó lọ ra paracetamol, ó wá ń lo fake paracetamol, ṣọmọ kó ti kú tó mọ̀. Ó bẹ́tà kí ìyà máa jẹyàn, kébi máa pààyàn, ju pé kó tó wá lọ lo fake drug lọ. Because ìjọ́ tó bá ti ń lo fake drug yẹn, á máa ṣe jàǹbá sára ẹ, ó lè gbabẹ̀ kú, ó lè seize heart ẹ. And you know that Nigeria ò dàbí ìlú òyìnbó. Mo record video kan, màá post ẹ̀. Èyí tí mo ní mo ṣe ní Canary Wharf, mo ti post ẹ̀. Mo pàdé àwọn fire brigade. Ẹ mọ̀ pa sọ̀rọ̀ nípa ọlọ́pàá níjẹta àbí jẹrin àbí last week. Tí mo ní tẹ́ sọ fún mi pé ọlọ́pàá èèyàn máa send owó sí wọn. Inspector General of Police wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé within 200 meters àwọn ò fẹ́ rí any POS. Gbogbo èyí tẹ́ ń ṣe POS tẹ́ wà ní next to police station. Tó bá gba yín mú, ẹ kúrò níbẹ̀. Mo rí news yẹn. The Inspector General of Police ní àwọn ò fẹ́ any POS kankan within the 200 meters of police station. Kí ló dé? Mo wá pàdé àwọn fire brigade at exactly 8 o'clock. I will go straight into the real program tá a fi wá ṣe. Mo wá pàdé àwọn kí ni mo pè é? Àwọn fire brigade. Wọ́n rẹ epo sí fire truck wọn ní petrol station just by the A406. Bó ṣe tà tán, ó wá fẹ́ lọ sanwó, mo wá súnmọ́. Mo ní, how do you pay for this petrol that you are buying? Bí a diesel dẹ̀ lọ́n rà, I believe it's going to be a diesel. Ó wá fi káàdì wọ̀n mí. Orí káàdì yẹn làwọn máa fi sanwó ní orí counter. Káàdì yẹn àwọn ibi iṣẹ́ ló fún wọn. Bó ṣe jẹ́ kó rí ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Bó ṣe jẹ́ kó rí Nàìjíríà nìyẹn. Bóyá council ló máa fún wọn lówó fún ni o. Bóyá kò ń ṣe pé àwọn ọlọ́ṣẹ̀ máa fowó ara wọn san. There's a long way to go if Nigeria is going to be better. But we know that it's never going to be better. But while we are still in Nigeria, we will continue to highlight all the issues. Now, let's quickly do the roundup. Fake drug must not, happen anywhere in the world. But if we allow Eshegon Bababi, Susan, Joseph, when it has to be BP, Benny, BP ni ẹ̀yin dá mọ̀. Bàbá iná ọmọ ó mọ not circular. Lẹ́yìn Costco, ni mo pàdé wọn níbẹ̀. So mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. So tá bá wá ń sọ̀rọ̀ nípa fake drug, ẹ má máa rò pé bóyá torí like Igbo. No, àwọn ni wọ́n ń kó fake drug wọ Nàìjíríà. Àwọn gangan ni. So kọ́lọ́ Elédùmarè kó wà pẹ̀lú wọn. Mo fẹ́ sọ quickly nípa award tó fún mi. Ẹ jẹ́ ká gbọ́ award náà bó ṣe lọ ní ọ̀dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà. Ìgbòho gangan ló bá mi receive ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ olóyè. Ẹ já sáré jọ wò ó. Àbí? Àṣẹ, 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 àṣẹ. Àṣẹ. So award yẹn nìyẹn tí mo gbà
látọ̀dọ̀ àwọn Ìjẹ̀bú parapọ̀, and it's now exactly 8 o'clock and we go straight. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, so I will not be kíkí mọ́ kó má bàa di púpọ̀. So award yẹn leléyìí, wọ́n máa bá mi gbé dé London láìpẹ́ láì jìnnà. Tó bá ti dé London, eléyìí náà award kan ni. Aláyà bí kìnìún ilẹ̀ Yorùbá aláyà bí kìnìún ilẹ̀ Yorùbá leléyìí, àyà mi kí gan. Mo kí gbogbo yín. Now, let's come back to the discussion on the table. Mo ní bíbá ẹnìkan ni. There was a news I saw yesterday that I thought it is important that we discuss about it as quickly as possible. Because when we talk about Africa, remember Africa is a continent, kò ń ṣe country. Ẹ máa sọ fáwọn ọmọ yín at any time. Who is the current United Nations General Secretary? Yes, it is normal paid by the government under the expenses of the fire brigade. Ṣégani, wọ́n ní fire brigade tí mo rí yẹn, it is paid by the government. Àwọn ò ní láti worry nípa ẹ̀. Fídíò yẹn wà lọ́wọ́ mi o. Ó dà pé fóònù ilé mo fi record ẹ̀. Màá post ẹ̀. Gbogbo ẹ̀ máa post ẹ̀ tí bá ṣe program tán. Let's come back. Ṣé mọ̀ pé, and when we say support Koikimedia, we really mean it. It's voluntary donation. You don't have to. Ẹ ṣé gan bàbá wa Sonny Joseph. Now, position United Nations General Secretary is a big position. It's a very massive position that wọ́n bẹ MK Abiola kọ́nà bá wa fọ̀run kẹ́ bàbá náà pé kó wá jẹ the United Nations General Secretary. Ó náà wọn fẹ́. Ó náà fẹ́ di president in Nigeria, but àwọn Babangida ò jẹ́ kó rí ṣe. Àwọn Babangida make sure pé wọ́n gbẹ̀mí Abiola. Ta ló rántí Kofi Annan? Kofi Annan was from Ghana. He died in 2018. He was one time a former Secretary General of the United Nations, a black man. Ṣé rí inú èèyàn máa ń dùn tí èèyàn bá réyàn dúdú tó wà ní high-end position. Inú ẹ gbọ́dọ̀ máa dùn. Ṣé mọ̀ pé èyí tẹ́ bá wà lórí Facebook, ṣé rí bá àtẹ̀ ń wò lẹ́yìn mi tó wà lẹ́gbẹ̀ẹ́ láàrin èmi àti bàbá Kítóyè àti Ìgbòho, òun ni David Lammy. David Lammy is currently now the Deputy Prime Minister ìlú yìí. David Lammy ló ní Nàìjíríà máa dá by 2075 when he was the foreign secretary. Nígbà yẹn ló travel lọ sí Nàìjíríà ní the year before. Last year was 2025, 2024. Tó sọ fún wa pé Nàìjíríà máa dá, pé kẹ́ má worry, ìyà ò ní jẹ anybody mọ́. Gbogbo nǹkan máa wà okay. Now, ibẹ̀ kọ́ la fẹ́ lò. Mo kàn jẹ́ kẹ́ máa, mo kàn fún yín ní all this snip view quickly. Now, let's come back to that position. Many people have become the United Nations General Secretary. Is a very powerful, it's more or less like big battle you control over 195 countries. But the only problem is, gbogbo ẹ̀yin tẹ́ rò pé United Nations máa fún wa ní country. United Nations doesn't give a country. United Nations máa ní kẹ́ lọ ṣe ní peace. Kẹ́ lọ engage àwọn, people yín. Now, Anthony Guterres is the current Antonia, ọmọ Portuguese ni Guterres. Of Portuguese is the number 9, Ìkẹsàn, and the current Secretary General of the United Nations. In the office since January 2017 as the UN top diplomat and is a CEO focused on conflict resolution. Let's go further. Climate action, human rights. As of May 2026, it continued to lead effort on global crises, including the Middle East. Right now, the world that we are living today is full of global crises. Crisis ti pọ̀ jù, crisis níbí, crisis lọ́hùn, crisis yẹn ti pọ̀ débi pé even United Nations apá ọ̀ka ẹ̀gbọ́n mi yé apá United Nations ò ká kankan no United Nations wo apá United Nations ò ká crisis tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní world tá à ń gbé yìí. And when we talk about the world, we have 195 countries around the world. But one thing about people like these, they continue to speak the truth. But the world is not listening anymore to the United Nations. It's like the United Nations, tó bá di September nísìn, President Tinubu, gbogbo wọn máa travel, wọ́n máa lọ sí UN, wọ́n lọ ṣe UN General Assembly, wọ́n máa sọ̀yìnbó, ibẹ̀ ni Buhari, àkútúkù ẹ̀ lọ́rùn, ibẹ̀ ló sọ fún wa pé
kọ́ fún àwọn Palestinian láyè kan ní country tiwọn but kò sọ the same thing fáwa it's okay. But there is something that I want to talk about that the General Secretary said yesterday that I picked up on his Twitter handle. Kò jẹ́ ká máa pè ní Twitter mọ́ because Twitter kọ́ lórúkọ ẹ̀. But tá a bá sọ pé Twitter bá ní X, ẹlòmíà máa béèrè pé platform wo nìyẹn wà. So that's the reason why we're using the word Twitter. Apparently, kò sí nǹkan tó ń jẹ́ Twitter mọ́. Twitter ti lọ. X ní nísìn. He said something that I want to share with us. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. My name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia, bringing the world closer to our doorstep. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Kí ni Anthony Guterres kí ló sọ? And why is this relevant to this topic that I'm bringing this evening? Mo sọ̀rọ̀ nípa Oregon níjẹta ta ló rántí population with Ekiti. Mo rò pé ẹ̀ ń follow platform yìí day by day. But there is something much more that I want to look into, which is the Anthony Guterres. Ẹ má bínú, I'm just trying to pick where mo rò pé mo ti prepare sílẹ̀ ni. Màá sọ̀rọ̀ nípa Macron. Macron náà sọ̀rọ̀. In tó sọ, màá sọ fún wa. Ibo ni Anthony Guterres yẹn wà quickly. Once again, a very good evening and welcome to this platform where we bring it to you as it is happening around the world. And it is important. All right. So good evening and welcome once again. Please power tap, share the program, like, comment, and also engage with others on the platform. It helps, the social media that we are using to communicate. Yeah, only. Now, for many years, everybody knows this. But it is good that when people like Anthony Guterres speaks out and say, look, a lot is happening in Africa, but nǹkan tó ń ṣẹlẹ̀ Africa is having a big impact on every single one of us, whether you live in Africa or you live in any other continent of the world. At exactly 9:29 p.m. yesterday, May 12, 2026, he had a post that he put out. Let me just show you his face for the benefit of those that do not know anytime. Sorry. So I'm going to go on my X. This is my late mother iPad. I actually took it and it's been, part of me today. So if you don't know the person I'm talking about, that is him there. Anthony Guterres. That's him there. Ojo is the current United Nations General Secretary. He said he's been posting quite a lot since yesterday. Only for too long, ní nǹkan tó pẹ́ gan-an, Africa tó jẹ́ continent tí ó ní gbogbo nǹkan láyé, tó jẹ́ pé orí ẹ̀ ni àwọn jẹgúrújẹrá, àwọn cartel, orí ẹ̀ ló jókòó lé. They've sat down on Africa for too long. Resources, kí ló ń pè ní resources? Ẹlòmíì rò pé crude oil nìkan ni resources. No, your talent is the resources. Human talent. Wọ́n fẹ́ jẹ́ kí talent ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ jẹ́ kó jáde rárá. They want to make sure that they kill that talent in you. What I am doing, what everybody is doing tó wà labroad, àlùmọ́nì ẹ ṣé gan ni ní èdè Yorùbá, àwọn nǹkan àlùmọ́nì kò wá ń ṣe àlùmọ́nì gold tó wà ní àbí timber. No, you as a person, ọkùnrin ni ẹ́, obìnrin ni ẹ́, tó bá sì wà nínú Nàìjíríà, ní southwest of Nigeria, you are also a resources that doesn't, you are a resources that the global world, àwọn ìkà, àwọn ìyan jàǹbá, wọ́n fẹ́ jẹ́ kẹ́ tayọ rárá. Human resources ló máa ń pè. Most of you don't know the importance of who you are. Ṣẹ́rí torí pé ṣì wà nínú cage tẹ́ ń pè Nàìjíríà. Ìjọ tẹ́ bá kúrò nínú cage yẹn ló máa wọ pé ọmọ so mo lè ṣe pen, so mo lè ṣe lè, mo lè ṣe lè, mo lè ṣe tọ̀hún. But nígbà tó wà níbi tí wọ́n ti restrict
even the mode of o fẹ́ sọ̀rọ̀ ẹlòmíì wà ní Nàìjíríà nísìn ayé ẹ̀ kàn tẹ̀ ń já láti sọ̀rọ̀ ẹlòmíì wà ní Nàìjíríà nísìn the talent that he has the talent that she has it is only when you live kódà kó má dé UK kó má dé Europe kó kọ̀ tẹ̀ jáde kúrò ní Nàìjíríà díẹ̀ you will see that your talent will flourish like that your talent will flourish. Ẹ ṣé gan-an tẹ́ wà lórí Instagram. Please share this program and invite others to do so. But apparently, wọ́n fẹ́ jẹ́ kí àwa ìran Yorùbá kàtàyọ̀. So when this man, bàbá ẹ̀ tó ń sọ̀rọ̀, ìyẹn the UN General Secretary Antonio Guterres, ó ní for too long, tó bá ní nǹkan too long, nǹkan tó gùn gan-an tó ti ń bọ̀ láti 1914, tó dẹ̀ sọ fún wa pé tó bá di 2015 100 years a lè di amalgamate but mo ní by the time tí President Tinubu bá win election again which we hope he will win because if he lose the chances of we communicating with Atiku and Peter Obi will be very difficult. Ó better ká ṣì máa rí Tinubu níbẹ̀ ká máa engage by the time he finish in 2031 we should know where we are heading to. But tá a bá wá mọ bí tá à ń lọ by 2031 ẹlòmíà ní àṣà máa wá dúró de 2031 kí lè wá fẹ́ ṣe nísìn ṣe fẹ́ jà ní lọ́jà èmi ò jà mọ́ torí bàbá ìyá tó bí mi ó ti kú bàbá mi ti kú nígbà tí mo ní ká jà ìyá mi wà láyé wọ́n dẹ̀ ní èèyàn kì í dẹ́gbọ́ ẹ̀yìn tó o bá níyà ẹ̀yin tẹ́ níyà ẹ̀yin lè lọ jà àwa àti gbowó àwa ò níyà mọ́ but àwa máa fi intelligent ṣèyí tó kù ni ẹni tó bá fẹ́ dàrú ẹ lọ dàrú ẹni tó bá fẹ́ jà kó lọ jà ẹni tó bá nù support Tinubu ẹ̀yẹn lọ tábà kúkú gba ilẹ̀ Yorùbá yìí náà ṣé mi nìkan ni máa gbádùn ẹ̀ ṣèbí gbogbo àná làjọ máa gbádùn ẹ̀ so kí ló wá le tó yẹn. But for now mo ní nǹkan tó gùn lọ́rọ̀ Nàìjíríà tó ti fà wọ́n fà á débi pé ó wà níbi tó wà kò bí àṣà bàbá Èkìtì á ní omi tó dá síbì kan ní ọ̀rọ̀ Nàìjíríà tó bá wá tẹsẹ̀ bọ́ báyìí o mọ̀ bí àkekèé wà níbẹ̀ ìgbà mi ò lè já láǹgbà ìgbà so many of you think that a máa tún máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀ gbèrègbèrè no kò sígbà tẹ́ bá lọ rí ọ̀rọ̀ tó lóye bá ń sọ he still talk about Yorùbá nation but the fact now that a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe èyí tó kù torí tó bá dìjà náà UN ṣì máa kó gbogbo wa sórí tébù ṣẹ́yìn gbọ́ pé Amẹ́ríkà àti Iran ń jà mọ́ nísìn gbogbo ẹ̀ ti fizzled out but inter-America damage ní Iran ọdún mẹ́wàá lẹ́ni Iran ò lè tí ì ṣe padà so táwa náà bá jà nǹkan máa dàrú ni but a sì máa padà sí resolution but ọ̀rọ̀ tí Anthony Guterres ìyẹn United Nations General Secretary mo mọ̀ dárúkọ ẹ̀ kó lè bá penetrate because èmi máa fẹ́ kẹ́ wà níbi tí bí a ní bus stop ni bí a ní bí a palọ̀ ni bí a níbi tó bá wà ní máa sọ̀rọ̀ with confidence because in tẹ́mi bá fún yín ní bíbá confidence lèmi fi ń sọ so mo fẹ́ kẹ́yìn náà máa lọ sọ níta pé resources tí wọ́n ń kó nínú Nàìjíríà èmi gan ni resources wàá máa sọ fún yàn ẹni tó ń ṣe danfo driver ní Nàìjíríà nísìn ẹ jẹ́ kó dé abroad ẹ rí i pé ó lè jẹun ló máa tún àwọn London buses ṣe tó máa gbowó burúkú but wọ́n ò jẹ́ kí talent yẹn buyọ nínú Nàìjíríà wọ́n bò mọ́lẹ̀ ó ń wá lónù ó ń wá access ẹlòmíà pè mí á ní òun nídìí kí bàbá Ìgbòho kó help wa if the country was good if tó bá ní problem lọ bá council kí council yọjú ẹ̀ if tó bá ní problem lọ bá government that is the way things are meant to be but according to Antonia kò tẹ̀ sí Antonia because NIO ó ní for too long fún nǹkan tó pọ̀ tó gùn láti independent of Nigeria Africa ló mú as a whole but Nigeria lèmi ń sọ̀rọ̀ rí lórí ó ní for too long Africa resources have been extracted. Do you know the meaning of extracted? Mo kí ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n dáadáa láti bí ọdún 5 ó lé tó ń san fún mi ní every month nínú náírà account mi òun wà ókè kò ń ṣe gbogbo lòṣì gbogbo ìwọ ìnáwó Nàìjíríà ló lò ṣe o àbí tálákà o Nàìjíríà kàn suppress talent wọn ẹni tó nílé iṣẹ́ búrẹ́dì kò jẹ́ kó double up ẹni tó fẹ́ ṣe this kò jẹ́ kó double up but àwọn tó kàn ní influence àtàwọn kàbá àtẹni tó ní network nìkan ló kàn ń buyọ but ó yẹ kí gbogbo wa buyọ ni lọ́mọdé lágbà lọ́mọdé lọ́kùnrin
kò ń ṣe pé àwọn èèyàn transaction tó ń lọ nínú Nàìjíríà kò ń sọ̀rọ̀ $1 million a day, but how does that have impact on the people that we are talking about? À ń gbọ́ tí President Tinubu sọ nísìn nínú nǹkan tí máa sọ̀rọ̀ lé lórí. President Tinubu ní Nàìjíríà tẹ̀ ń rí yẹn wọ́n ló máa spend $11.6 billion. Do you know what that means? Láti máa fi service debt. Àwọn wo ló jẹ gbèsè yẹn? Ṣé President Tinubu nìkan ló jẹ gbèsè yẹn? They play. Mò ń bọ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ parí ti Antonia, UN General Secretary. Ẹ bá wa power tap, ẹ bá mi share. Ibi ìbàyí gangan ṣe rí gbogbo fracas in tó ń ṣẹlẹ̀ wọ́n sọ̀rọ̀ kwatobo wọ́n sọ̀rọ̀ pella. Ibi ìbàyí yàtọ̀ sí gbogbo platform yẹn. Ibiba is an educated platform that you must take something with you. O gbọ́dọ̀ rí nǹkan kan mú jáde lọ. So for too long, Africa resources have been extracted. Àwọn wo ló extracted níbo ló ń kó lọ? Lára extraction of Africa resources lèmi báyìí. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wọkọ̀ débí báyìí. Lóòótọ́ ìyá mi ló ṣe gbogbo wàhálà bí ṣe gba visa. But ara tó bá jẹ́ pé Nàìjíríà wà okay, tí mo dẹ̀ rí access gbogbo tí mo rí ṣe ní bíbá, I would have gone far as well in Nigeria. Kò ń ṣe pé àwọn tó wà Nàìjíríà ò lè go far. Do you know how many people are graduating every year in Nigeria? Tọkàn jáde tó ọmọ tó fi ṣe. Everybody ti wá di content creator. Everybody ti di, which is good, which is okay. But ṣé content creator di kọ́ la máa ṣe? When technology is moving as anything, when there's many problems that needs to be resolved, to need the solution. Muki Baba Moses, a country called Nigeria is from hell. Tinubu is one of the presidents that we can point to for being a leader. Báwo yàn tẹ agree pẹ̀lú statement here, it doesn't matter because àṣìǹbọ̀ ní ibi debt servicing. Ta ló jẹ gbèsè yẹn? Kí ló dé tí debt wa tún ṣe lọ sókè bẹ́ẹ̀? Ṣé owó tí President Tinubu nìkan yá nìkan ló jẹ́ kó lọ sókè bẹ́ẹ̀? Mò ń bọ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ the UN General Secretary. Ó ní for too long Koiki bá mi sọ fún àwọn platforms ẹ because bẹ́ẹ̀ mi ṣe máa analyse ẹ̀ ó máa yàtọ̀ sí báwọn other people ṣe fẹ́ sọ that's tọ́ba tẹ̀ sọ tọ́ba kọ̀ máa ṣe kọ̀ máa rí ní headline ni. Àwọn wo ló extract wa? Àwọn wo gangan ni? Àwọn wo gangan ló ń ṣe jàǹbá fún wa? Mo sọ fún yín nípa OPEC. Ṣé rí pé ọ̀rọ̀ tí bá sọ ó máa dàbí ọ̀rọ̀ kí ló ń sọ akọ̀jọ́ kò sí social media kọ́ fún òun lówó but ẹ ti gbà pọ́dọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ tó lọ́gbọ́n ni because mo sọ fún yín pé OPEC President Tinubu gbọ́dọ̀ pull wa out in tó lè mú United Arab Emirates tọ́nà àwọn ṣe OPEC mọ́ OPEC ń kó bá wọn ni kò jẹ́ káwọn ní iná production of crude oil àwọn tó ti wà òkè nìyẹn o mẹ́wàá wá ní tàwa IMF olè ní wọ́n World Bank oníjìbìtì ní wọ́n America gan pull out of WHO. So until we start acting, but for how long la fẹ́ fi act? President Tinubu has a very limited time. Ṣé rí ọ̀rọ̀ yẹn inú mi máa ń dùn because mo ní ẹ jẹ́ ká calculate 2031 if he wins again 2031 pam wọ́n máa ṣe bye bye bàbá ń padà bọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n lọ sí Bodilon á dẹ̀ lọ sí France á lọ relax. Yes, bí president bá ṣe tán ó gbọ́dọ̀ lọ relax kó tó mọ tó fi ṣe. Then they become where they are invited official election ni ṣé President Tinubu ní máa dàbí Jonathan official election ní Namibia official Africa kan wàá máa yá bàbá Tinubu ẹ bá wa sọ̀rọ̀. If he plays his game very well, Yoruba people at about 75% we should be ready for our exit. Do I trust him to do it? I am still not very comfortable and sure, but I would rather want to see him there and continue to push him than see Peter Obi or Atiku. Láyé, kò possible. I cannot, but one thing you must all remember is that after 2031, power goes back to the north. Agbára padà lọ sí north. Ṣé resources ni wọ́n náà ṣì ń kó? Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ Elédùmarè ò ní jẹ́ kó ṣẹlẹ̀ Jésù Kristi ò ní jẹ́ kó ṣẹlẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní dọ̀bálẹ̀ fún Fúlàní ní dọ̀bálẹ̀ fún Haúsá gànṣẹ́ ní dọ̀bálẹ̀ fún Ìgbò kàkà bẹ́ẹ̀ ayé àwa dàrú ni bẹ́ẹ̀ ni láyé ayé àwa dàrú ni nígbà yẹn bọ́ ká tó dàrú ẹ jẹ́ ká fi intelligent play pẹ̀lú bàbá Tinubu
ẹ jẹ́ ká fi intelligent pẹ̀lú àwọn ọba wa àwọn olóṣèlú wa ká lè jẹ́ kó mọ̀ pé 2031 kò sí agbára tí president Tinubu fẹ́ lò ọlọ́run nìkan ló lágbára o ọlọ́run nìkan ló dẹ̀ lẹ̀mí gbogbo wa àkòsọ̀rọ̀ táwọn lè sọ but ṣé president Tinubu máa ní power láti sọ pé kí north kó má gba power padà ní 2031 ta ló lè bá mi ṣàlàyé yẹn fún line wa open kẹ wá bá mi argue pé Koiki mo kíyà mi títí lọ láṣọ I want somebody to come and mo kí ìyá mi bùn mi ẹ kúrò lẹ́mọ̀ Your Mighty ní bàbá must win at all costs because our land is under the siege. Is gradually and systematically restructuring Nigeria. A restructured Nigeria is a precursor to our Yoruba. Ẹ máa jẹ́ káwọn òyìnbó ẹ máa kí n gíra mi láwọn jẹ àwọn òyìnbó yìí ti pọ̀ jù. Mo kí àmì ọlá jíire kókà. Pound Sally wọ́n ní bẹ́ẹ̀ ni M1 ló máa bọ́ sí nìyẹn straight. Mo kí àwa ajé olókun. Bí ẹ̀gbọ́n tí mo sọ, mo kí grandma ẹ máa kí n dárúkọ yín àwọn ṣiṣẹ́ ní First Bank wọ́n wà lábroad nísìn tó ti rìtáyà tó ń gbádùn pẹ̀lú àwọn grandchildren wọn àwọn ọlọ́mọ jàǹbá tí Fúlàní ṣe nínú àwọn bank sector wa kí n má dárúkọ gbogbo báńkì kan but mo ní President Bola Ahmed Tinubu will he have the power mo kí Prince Oyelola mo record so mo lè máa dárúkọ yín kí n máa kí yín bọ̀ àfẹ́ kó pọ̀ púpọ̀ náà power will return back to the north in 2031 how many people knows that èèyàn mélòó ló mọ̀ yẹn pé by 2031 ibi tó bá wun Yorùbá ni kó vote sí ní 2031 but power máa padà sí north bẹ́ẹ̀ ni kàkàkà dọ̀bálẹ̀ fún Gàmbàrí ayé àlọ sórí M1 ni ó dà pé ìyàwó ajé olókun ló wà lórí ibẹ̀ yẹn àbí mo kí bàbá mi Karùn-ún wé Abíọ́dún ẹ máa gbàgbé power goes back to the north will President Bola Tinubu have the privilege the systematic way to make sure that power doesn't go back to the north. Will he have that? Yes or no question, Lele. Kako sáré ṣe ní referendum. Yes, President Tinubu need power láti make sure pé the rotation does not go back to the north. No, he doesn't have the power to do so. Kílẹ̀ yín mú. Yes, President Tinubu can do it. No, he won't be able to do it. Ẹ sáré bá mi mo fẹ́ wo reaction àwọn èèyàn. Wọ́n ní no. House of Ẹkùn ní Koiki kí ló ń sọ lẹ́nu yìí kò possible. Pẹ̀lú gbogbo tó bá wọn President Tinubu rí kó ṣe will bí a kì í tún sọ again will President Tinubu have the power pé ẹ mọ̀ pé rotation ló ń ṣe every 8 years ó wà ní south west nísìn even though Àtíkù olè oníjìbìtì ó fẹ́ ṣàgbàgbára ètò ẹ̀ kó sọ pé òun máa jẹ́ kí Peter Obi ṣe but èyí tí mo béèrè pé tó bá di 2031 tí President Tinubu bá parí tẹ́nu ẹ̀ ṣé power yẹn lè padà sí south west padà again kó má lọ sí north yes kò possible no now north máa wá lo power yẹn láti 2031 for 8 years ẹ jẹ́ ká calculate so tá bá add the 8 years from 2031 so that means by 2039 látúnṣe máa sọ pé a fẹ́ padà sí presidency again by that time President Tinubu á ti dàgbà púpọ̀ wọ́n gbọ́dọ̀ máa wá bí àwọn tó jẹ́ àwọn tó ti groom lọ́ máa lè lò ń gbà yẹn he will not be able to come back bẹ́ẹ̀ ni mo ti rí bẹ́ẹ̀ mo ti rí pé mo ti rójú yín ìyá dáadáa ìyá lálùbáríkà ẹ má gbàgbé mi o èyí ni mo lè máa yọ̀ sí lọ́rùn àwọn dáàdì nǹkan bẹ́ẹ̀. I hope you get the message. Now let's come back to the UN General Secretary kò mo fẹ́ kẹ́ really mú bẹ́ẹ̀ yẹn dáadáa ká sì fọ̀rọ̀ President Bola Tinubu sílẹ̀. Let me read it without any interruption then àwa bẹ̀rẹ̀ sí gé kékèké. For too long, Africa resources have been extracted. The value captured elsewhere, the environmental damage left behind, no more exploitation, no more plundering. The people of Africa, the people of Africa must benefit first, most from the resources of Africa. Ṣé fipò máa possible? Táwa bá ṣì wà ní Nàìjíríà. Mo kí Miami. Funwa TV ní Baba Tinubu can't stop the North in 2031, but I believe he will use other tactics. At 75%, we must kick him and push him and work with him to do it. Even if he doesn't want to do it. Even if France, I'm okay, France, Macron, only game don't play.
pẹ̀lú president Tinubu gbogbo wọlé tọ́jọ́ ń ṣe yẹn Macron fẹ́ Africa ni o kó wà bó ṣe wà yẹn but ó sọ̀rọ̀ ní Kenya a máa débẹ̀. So what we are trying to explain here to start pushing it out, the UN General Secretary ní ẹ̀yin Nigerians in Africa kẹ́ má lọ sí South Africa mọ́ ilé ẹ̀kẹ́ wà kí resources ń jẹ yín lógún. Bàbá mi Prince David, no, he doesn't have the capacity to stop power, not to go back to the north, except he divide Nigeria. Eshegoni, what are we still doing in Nigeria? Kò yé mi, kò yé anybody náà ni, àbí kí la ìyá mi bùnmi ní nǹkan tán bẹ́ẹ̀ President Tinubu ṣe báyìí kò yọ wá kúrò láàrin Fúlàní. Wọ́n ní kò Yorùbá mi ti ń da díẹ̀ díẹ̀. So when we look at the topic ta lò lórí platform wa nírọ̀lẹ́ topic yẹn inú bíbá ni mo ti yọ. The people of Africa must benefit first. Ṣé a máa rí benefit yẹn? AI summary, yes, only debating 2031 presidential power shift. Share your prediction. Ìyàwó Ajélókun, if Northerners take over, they won't allow any region to be president again. Okay, thank you so much for all this engagement. Mo kí bàbá mi Awófẹ́sọ̀, bàbá dáadáa. Mo kí gbogbo èèyàn kú mi tí a jọ ń gbé ní UK àtẹ̀yìn tí a jọ wà ní Nàìjíríà. So when we look at all these that Antonia, okay, ó dà pé kọ́ọ̀lù kan fẹ́ wọlé ká wo bí ẹni ẹ fi dá sí tòní. Mo kí ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀ọ́, a ṣì need the resources lórí iléeṣẹ́ wa tó pọ̀. I need a lot of resources. Ntẹ̀rẹ̀ ní tó ń pè gan sef. Gbogbo àwọn phones yìí ti wọ́n bá ti ìgbàlódé mọ́ tàbí bá la ṣe máa sọ. So the people of Africa must benefit, which is normal. Ẹ ṣé gan ni bàbá mi Dabi Bex kẹ́mà ni mo rí yín pé mo kà kan. No, he won't have the power lórí Instagram. Ẹ ṣé gan ni. Thanks for all the engagement. I really appreciate every single one of us that are joining us this evening. And we're grateful to have you all. Now, are you worried that the people of Africa has not enjoyed their resources for a very long time? Gbogbo resources tó yẹ ká gbádùn, gbogbo resources tó yẹ ká máa fi ṣe ọlá, ká máa fi wà okay, gbogbo nǹkan la ní, but the most important resources is the human resources. Ẹ má fojú wo commonize àwọn tó wà nílé àwa diaspora. Na crayfish make kinní kan bend. Àwọn tó wà nílé táwọn náà bá ní 10% of in tí àwa rí abroad, they will flourish like that without any hesitation. They will do better and they will challenge us. Because ṣebí bẹ́ẹ̀ làwa náà wà tẹ́lẹ̀ tí talent yẹn bí Anthony Joshua kò ṣe pé kò tayọ, but moment tó jáde tán ó flourish. Ẹ̀rí ẹlòmíì bàtà kò ní bàtà tó fi ń gbá bọ́ọ̀lù lórí street, all of a sudden tó bá mú dé Madrid báyìí tó ráyè wọ búùtù tó dáa tó bá gbá bọ́ọ̀lù yẹn bẹ́ẹ̀ má bèrè pé ẹ wo JJ Okocha. Èmi ti dé Turkey rí many times, and tẹ bá dárúkọ JJ pé mọ JJ kò ṣe pé àwọn ẹ̀mọ̀ káwọn máa ń mọ́ra wa àwọn máa rò pé bí ọmọ you know JJ ìtú tó pa ní Turkey fún wọn ó dá JJ Okocha dàbí ọba ní níbẹ̀. The respect they gave him is just too much. It's because of his skills. Imagine tó bá yẹ pé JJ Okocha ò jáde nínú Nàìjíríà kò ń ṣe pé skill yẹn ò ní jáde bọ̀ kò lè dàbí. Do you know that gbogbo àwọn Kenya tó ń sáré tó máa ń sáré yẹn táwa náà bá rí àwọn tó train dáadáa a máa beat wọn ní swimming. Ṣé Àtàndá kọ́ ni máa tó máa ń gbá table tennis yẹn? Prince Richard, good evening. Dear brother, I'm greeting you from the UK. Please, I want to ask when Baba Kitoye coming back. Baba Kitoye ṣùgbọ́n àná wọ́n wà l'Amẹ́ríkà. Ẹ jẹ́ kí bàbá wà l'Amẹ́ríkà. Bàbá ṣẹ̀ lọ nì. Bàbá tó ti lọ oṣù mẹ́fà lẹ ti ń béèrè pé gbà lọ́ máa wálé. Ẹ jẹ́ kí bàbá fara mọ́ Amẹ́ríkà. Ibẹ̀ náà lọ kúkú gbé tẹ́lẹ̀. Ẹ kọ́ wà l'Amẹ́ríkà. Láfíà ni bàbá wà. Mo tẹ̀ tí gbúrò wọn for a while. I'm going to speak to him. Very unusual. He hasn't even called me. But I know he's doing very well. So what I'm trying to present this evening is that the UN General Secretary says, and I quote, that ẹ jẹ́ kí benefits wá sọ́dọ̀ wa. But one of the best, we have another human resources in the world
now Oba Femi Benny. Baba is resting very well. So what I'm trying to explain is that the fact that our resources that are human, we have not been able to explore to exploit no exploit you have to explore exploration exploit rather. Ṣé mọ̀ pé báwa náà ṣe wà tó bá yẹ pé a ní research center a ní gidi kan a ní this ni by now ó yẹ ká ti rí kan náà ọmọ wa tó máa sọ pé òun ti lọ sí moon báwọn Americans náà ṣe ń lọ pẹ̀lú gbogbo wọn ṣé mọ̀ pé race ni gbogbo kìíní tó ń ṣe yẹn. So what we are just trying to present tonight is that everything that we have said on this platform, everything that we have talked about in terms of educating ourselves, bẹ́ẹ̀ ṣe educate yín lèmi náà educate ara mi because gbogbo program tá à ń ṣe àjọ educate ara wa ni kò sẹ́ni tó dẹ̀ mọ̀ tán. Arákùnrin bàbá UN General Secretary ó ní for too long African resources have been extracted. Wọ́n kàn ń yọ ṣé mọ̀ pé damage tó ṣe sí ó wà lára tí mo sọ fún girl tí mo ní mo pàdé tó wá láti Oregon. A sọ̀rọ̀ débi side ìbò lọ́dọ̀ àwọn tí Abacha pa àwọn ògbóni ṣe mọ̀ pé ibẹ̀ yẹn nísìn another 50 years bí ẹlẹ́jà lè wọnú ibẹ̀ yẹn mọ́ because damage tó ṣe síbẹ̀ yẹn in terms of the crude oil damage it might take 50 years if it's going to come back because we'll clean it up. And America has a similar problem. Gẹ́gẹ́ náà confirm it. Tí government America tó sọ fáwọn oil company ẹ pé ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ máa clean up ṣẹ̀tẹ̀ ẹ̀ máa san gbèsè. All these are problems that we are facing in Africa. Now, torí time àti ṣe half an hour lórí yẹn. Ẹ jẹ́ ká tó lọ sọ́dọ̀ President Tinubu. Ẹ jẹ́ ká wá sọ́dọ̀ mo rí tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ mo mọ̀ bí recent ni Tinubu is a complete failure. Bàbá yìí ti ṣe tiyín tán ẹ kó jágbásẹ́gbẹ́járe. Tinubu is a big failure. Àtìmọ̀ ó dà is a big failure. Mo ṣe ń rí fídíò yẹn nísìnyí. I don't know when he spoke, but we know he speaks all the time. So let's just ignore Baba Ọbásanjọ́ for now. He distract himself. Ẹ jẹ́ n sáré retweet eléyìí again kí wọ́n lọ mú jáde ní orí. Mo fẹ́ kẹ́ gbọ́n kan tí Macron sọ. Macron ní I love African continent. Macron ló ń sọ̀rọ̀ nísìnyí. I want the youth of France, àwọn youth of France to understand that our fate is tied with African continent fate. Ìtọ́ sọ ni pé bí a kì í ṣàlàyé ẹ̀ kó lè yé wa ẹ̀pọ̀ òyìnbó burú gan. Ó ní àti ẹ̀yin ará France, ẹ̀yin ọ̀dọ́ France, mo fẹ́ táyà ẹ̀mọ́ta Áfíríkà, àní fi wọ́n lẹ̀ lọ́rùn, àní jẹ́ kọ́ ní dàgbàsókè. Àwọn tó bá fẹ́ wá lórí omi, àá máa fún wọn ní asylum. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn, ó lè wrong. Ọbásanjọ́ ò lè ṣe third time kó bàbá yẹn ti dàgbà. It's just another. Bí ẹ jẹ́ ká focus padà sórí President Emmanuel Macron. Ó ní kí n sọ fún ẹ̀yin youth ọ̀dọ́ pé àwọn ọ̀dọ́ tí wọn àwọn máa táyè àti wọn àwọn máa táyè mọ́ ti yín. And what that means is that you're going nowhere. Wá make sure pé Africa wọ́n jókòó lé lórí ni. The influence that France have in Africa today kò ń ṣe kékeré. Tẹ́ bá dé Benin lẹ máa mọ̀. Ẹ mọ̀ pé mi ò tí lọ sọ́dọ̀ African country púpọ̀, but tẹ́ bá dé Benin Republic ẹ mọ̀ pé influence France níbẹ̀ kò ń ṣe kékeré. Mo rò pé wọ́n jẹ́ kí mo fẹ́ lé ní gbogbo tó ń tà níbẹ̀ ní France ní Benin yẹn wọ́n máa import ẹ̀ wọlé ni. Àwọn France ló wà behind it. Let's even look at it this way. Ẹ ṣé gan ni bàbá mi agbára ńlá. Owó wọn tó ń lò ṣe mọ̀ pé gbogbo banking sector wọn àwọn ló bá wọn dìímú ló ń bá wọn manage. Ìyẹn Emmanuel Macron. Ó wá tẹ̀tù wá ṣẹ̀ ń sọ pé ẹja gbọ́ bó ṣe sọ ní èdè ló fi sọ. Àwọn fèdè communicate. Àwa tá a bá fẹ́ sọ̀rọ̀ a máa sọ òyìnbó. Àwa dá gbọ́ òyìnbó jù. Ẹ̀yin náà lẹ́sẹ̀ sọ fún mi ní bí 2 years ago kó òyìnbó yìí ti pọ̀ jù báwa máa sọ Yorùbá. It was a little bit tough for me but mo manage díẹ̀ kó tó di pé ó mọ́ra báyìí. But tí bá fẹ́ communicate tí mo fẹ́ jẹ́ kí mo máa sọ òyìnbó yẹn débi pé ẹ máa bèrè òyìnbó yìí ti pọ̀ jù. Ẹja gbọ́n tí ń bọ̀ Macron sọ.
èdè ló fi sọ̀rọ̀ bọ̀ ẹja agbọ́n tó sọ wọ́n translate ẹ̀ sí English bó ṣe ń sọ̀rọ̀ yẹn mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ìyá wa Kẹ́mi Badenoch ó ń fín prime minister wa wọ́n ní kó resign kò tí ì dá wọn lóhùn pressure wà gan báyìí fún un. I don't know whether he's gonna survive it but that is the politics here in Britain. Ẹ jẹ́ ká gbọ́n tí Macron sọ. This is him speaking, I believe, in Kenya. Talking about it, we're talking about the future. I actually have no regret. I feel that there is a lot of ambition to be had for this continent, and I love the African continent. It is the youngest continent, the most dynamic continent of all. Ẹ jẹ́ ká kọ́ pọ́sẹ̀ pọ́sì jàre kínní the youngest continent ẹ wo bó ṣe gbé wa wálẹ̀ continent tí ìlú wo ni ṣé Belgium kan ni àwọn mú odindi Congo wọ́n sọ dìlú wọn àwọn Belgium ṣé ní gbogbo àwọn pípù yìí jàǹbá tó ti ṣe sí Africa ṣé mọ̀ pé mo ní mò ń fọ́lọ́ àwọn ọ̀rẹ́ mi Martha àti Michi tó travel láti England ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi Láre tó travel láti England wọ́n wà ní Namibia nísìn èmi mọ̀ pé Germany ló colonize Namibia tẹ bá rí structure wọn ní Namibia mo tẹ̀ ti gbà pé kámẹ́rà ń bíbà mo gbọ́dọ̀ gbé laptop sí bíbà next time so that ojú lọ́rọ̀ ẹ má bínú pé ẹ̀rọ ojú mi látẹ̀kàn tẹ bá rí structure Namibia ta ló mọ̀ yẹn tẹ́lẹ̀ pé Namibia pé Germany ló colonize wọn àwọn òyìnbó yìí ti jayé káyé ó wá ń pè wá ní young continent lẹ́nu ẹ̀ máa yín dẹ̀ ní ọ̀rẹ́ bàbá President Bọ́lá Ahmed Tinubu ṣẹ́rí pọ́rọ̀ yẹn ìgẹ́ta sí bí young continent ó pè ìran tí ó ti ń exist for nínú Africa bẹ́ẹ̀ ni mò ń sọ àwa ìran ta ti ń exist France tó jẹ́ pé mo pàdé ìyá jàmó kan in her 80s in the First World War Namibia was a German colony ẹ ṣe gan ni èmi ọmọ àwọn kọ́pù yẹn ló jẹ́ kí n mọ̀ wọ́n sì wà ní Namibia wọ́n tẹ̀ tí gbéra jáde nínú Namibia wọ́n ti gba Nàìjíríà kọjá rántí mo sọ wọ́n gba Angola kọjá àwọn Portuguese in tó ṣe sí Angola àwọn people ti jayé káyé there is every possibility that Wall Street will change Kistama PM tomorrow. Likely Omar step down. I don't think he will survive it. Nígbà táwọn tó jù lọ gan tó survive it. But let's focus on our own problem first. So this statement that Macron sọ pé young continent ní Africa is like a disrespect. A ti ṣe 75 minutes mo lè fẹ́ kó má gùn púpọ̀ mo lè fi fún yín láyè tá a bá rẹ̀ tó fẹ́ dá sí kí n tó lọ sí ọ̀dọ̀ President Bola Tinubu the next and the final one. Ẹ jẹ́ ká gbọ́ padà ká kọrin wáìnì ká wá gbọ́ again but in tó kọ̀sọ̀ náà ó ń sọ èdè Africa Forward Summit ni wọ́n lọ ṣe and I think it was the same summit tí President Tinubu náà lọ ní Kenya. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ. Ó dárúkọ Nàìjíríà. Spoken about security of the Nigeria in the past, but now talking about it, we're talking about the future. I actually have no regret. I feel that there is a lot of ambition to be had for this continent, and I love the African continent. It is the youngest continent. The youngest continent, dynamic of all. For citizens to hear that as a message. But if I just may, to wrap up, I want the youth of France to understand that our fate is tied with the African. Our fate is tied with Africa. Moki Gama Yawa Comfort Ologunja. There are some 17 million French people who are part of the African diaspora. So we are part of this continent. They are part of the continent. Anyway, àti gbọ́n kan tó sọ, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí Macron ń sọ? Ìyàwó Comfort Ologunja wọ́n ní Botswana is still the best. Okay, I've never been there as well. Ẹ ṣé gan ni bàbá mi Ọlátúnjí Awófẹ́sọ. Ìyàwó Comfort Ologunja ní Africa tí mo fi tọ̀tọ̀ dárúkọ
African leaders are our major problems, and they don't seem to understand that they are the major problem. Now, the final part, Katowa Feno Laye and Tobafi Dasi, if otherwise, we close the broadcast at today's time. Owa lórí router Africa. Let me bring that here as well. Kakosare, mo máa ń fẹ́ ka emotorial lo software. I'm trying to use a proper camera. So camera laptop mi yẹn kò sharp púpọ̀, so kò really tẹ́ mi lọ́rùn tó. The reason why tá a ṣe again, mo kí Ìjẹ̀bú Parapọ̀. Àwọn ló fún wa ní award tí ẹ̀ ń wò yìí. Ìjẹ̀bú Parapọ̀ motto ọmọ aládé ni wá presented an excellent award in honor of our true son of Ìjẹ̀bú, Mr. OLAYOMI KOIKI. Kò ń ṣe Kókìkí o, Koiki. Koikimedia Afidipọ̀tẹ̀mọlẹ̀. Keep up the good work. Congratulations. Wọ́n dẹ̀ àdèjọ́ ń ṣe meeting wọ̀n sàn kankan fún mi. Ṣe rí pé àwọn committee. Now, message ti President Tinubu tí mo fẹ́ kà jáde lélẹ̀ lórí router Africa. President Tinubu, Nigeria will spend about $11.6 billion. Kò ṣòwò kékeré. Èmi ò mọ èlò níyẹn jẹ́ ní náírà, but a máa lọ sí trillions of naira. Servicing is debt in 2026. Tó bá ní servicing, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ ọ̀nkú wa kan Alhaji Kuku ní phase 2. Tó bá ti ka budget tán, ṣe ló máa ní ká jókòó, ká máa ìgbà yẹn mi lọ gbé ní phase 2 lọ́dọ̀ Alhaja náà ti kú nísìn. Àwọn òkú ti pọ̀ lọ́dọ̀ wa náà, kọ́lọ̀ ń ṣàánú. Ìyá máa ní àwọn like paper, máa ka paper gan. Àwa mú ní ká wá sọ̀rọ̀ nípa bọ́jẹ̀tì tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Bàbá ìbọn aláyín pọ̀ jàre, èmi ò wá sílé yín mọ́. Mo dẹ̀ máa lọ gba phone call níbẹ̀, mọ̀ pé àwọn telephone kò dàbí nísìnyí tí gbogbo wa ní mobile phone, ta ní smartphone tí kọ́lọ̀ fọ̀rùn kẹ́ màmá mi tó bá ti pè, a ní kó bá wa lọ sọ fún wọn ní ilé block 102 ní tọ̀dọ̀ Alhaja. Ó dà pé block kìíní kan ní tọ̀dọ̀ àwọn Kúkú, àwọn ní phone line, àwọn ò ní phone line lọ́dọ̀ Alhaja. So tó bá ti màmá mi bá ti pè, wọ́n á ní kó lọ ẹ̀bẹ́ náà ṣe máa ń gba kọ́ọ̀lù náà, ẹ̀yin tẹ́ dámọ̀. Wọ́n á ní kó lọ sọ fún wa pé in 20 minutes àwọn máa fi padà pé ká wà lórí ìjókòó. Láàrin ibẹ̀ náà ni bàbá yìí máa engage yàn. Bàbá ìwò má yọ mí lẹ́nu jàre. Ìwọ́n wá gba kọ́ọ̀lù lẹ́yìn náà kí ló mo pàdé ọmọ wọn kan ní àìpẹ́ yìí. Mo tẹ̀ mọ̀ pé òun náà ó gbóná gan, Unilag ló ti ṣe tán. A kò pàdé ní Croydon nígbà tí mo lọ sí wedding kan tí mo ìwọ náà wá lóye ni ó ní òun sí bí òun kàn máa ń wọlé òun máa ń jáde ni. Ó gbóná gan, ó mọ̀wé gan. Látọ̀dọ̀ wọn ni mo ti mọ ọ̀rẹ́ wọn kan tó ń pè ní Sèdí, ọmọ Yorùbá kàwé. Ṣẹ̀rí Sèdí yẹn, Sèdí la máa ń pè. He was the youngest chartered accountant kémi tó kúrò Nàìjíríà ní 1998. Medicine ni wọ́n fẹ́ kó lọ study. Òun wá wọ́n pé medicine máa pẹ́. Family ẹ̀kẹ́rẹ̀ rẹ̀ mọ̀ káwọn tó bá mọ̀ òwe yẹn wọ́n máa ń jáde láti ilé tí kò wà òkè. Òun á ní tó bá tètè ṣe accounting, òun á tètè bẹ̀rẹ̀ sí rówó láti tọ́jú gbogbo àwọn family tó kó àwọn àbúrò, àwọn siblings, àwọn bóun ṣe lọ ṣe medicine yẹn ní Unilag. Ó mọ̀wé bíi Papa Pia. He was the youngest chartered accountant. Either when I left Nigeria ló gba award yẹn bí i ní 1999. I think I've left Nigeria nígbà yẹn. The youngest chartered accountant. Má tẹ̀ bèrè lọ́wọ́ cousin mi yẹn pé bo ló wà nísìn. Ọlọ́lọ́mọ bí ó lè wà níbì kan nísìn ní around the world tó kọ́ máa sanwó burúkú. Ó lè wà Nàìjíríà náà tó máa sanwó burúkú fún. Very, very brilliant, guy. Ó mọ̀wé, máa bèrè lọ́wọ́ kìíní ẹjọ́ rán mi létí back end team pé nǹkan tí mo fẹ́ bèrè. Now, Bàbá mi Ọlátúnjí also wọ́n ní Tinubu will be the last executive president in 2031. The next leader after 2031 will surely be a ceremonial president. Láṣẹ Èdùmàrè. Àròlé Oòduà mo kí ẹ. Now, ìtí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ mọ̀ ká ti sọ ti abroad, international, ká padà sí local. Nigeria. Nigeria will spend about 11.6 billion servicing its debt. Tó bá ní servicing, gbèsè tá jẹ, a máa san. That means mo kí ìyá wa Eunice Ládípọ̀. Bàbá mi, kò kún mọ́lá mọ́gàjì, bàbá dáadáa. Ẹ bá ń kí ìyá àdúrà. Mo tẹ̀ rí ìyá àdúrà tó ṣe, ó dẹ̀ ti pẹ́ tí mo ti rí ìyá yẹn, ìyá dáadáa.
ìyá pépà fún mi gbà kan ní many years back. Koiki ọkọ̀ pàdé ní event ní £150 méjì. Ìgbà yẹn gbó everybody ló máa ń fẹ́ súnmọ́ ìyá yẹn, ìyá àdúrà náwó wọ́n máa ń ya pépà ni. Ọlọ́run wà pẹ̀lú ìyá náà. Nàìjíríà máa san ó máa spend not san ó máa san ó máa spend rather. That is a lot of money. Servicing its debt in 2026, nearly half of its projected government revenue. President Bola Tinubu said, as he called for an overhaul of global financial system, he said, penalize African borrowers. Ṣọ́mọdá President Tinubu lóhùn. Ẹ jẹ́ ká ka átíkù yẹn délẹ̀ láti Reuters. And èní ni átíkù yẹn jáde 9 hours ago. Òun lélẹ̀ in case tí ẹ bá ní ìbolo tí ń kà tẹ́yìn náà bá fẹ́ lọ tẹ́ fẹ́ lọ review ẹ̀ kò tẹ́yìn bá ti wá bẹ̀ àwa máa ṣe summary ẹ̀ quickly ẹ bá mi power tap ẹ bá mi share program yìí kò dábẹ́ o. Wọ́n ní summary debt service to consume nearly half of Nigerian project 2026 revenue. Tinubu urged global finance reform, citing high borrowing costs and limited access to long-term finance. Kò sílùú tó kì í yáwó. Bí Amẹ́ríkà ṣe wà yẹn, gbèsè tó wà lẹ́rùn Amẹ́ríkà, àwọn kan print owó lọ́n tiẹ̀ ni. Ṣẹ́rí ní Amẹ́ríkà fi wà tó sì ní strong strength is the dollarization. Torí àwọn ló ṣì ń control òfin rajà anywhere in the world, dollar ló máa fi ṣe. Even though pa àgbé ní Amẹ́ríkà, kò jẹ́ ká máa lo dollar. So because láàárín Amẹ́ríkà àti Saudi Arabia, wọ́n ti jọ ṣe deal yẹn ní many years ago. Ìyẹn ni China, mo mọ̀ tí Trump mo ti follow news bí a ti bá ṣe ká ti bá gbọ́ ní ṣe máa wá lọ́la àbí lọ́túnla láti wá sọ kí ni Trump ń sọ ní China báyìí. Because China ọ̀gbádùn ọ̀gbá ta Amẹ́ríkà mọ́ pẹ̀lú ọ̀rọ̀ dọ́là yẹn. Ẹ rí pé ọ̀rọ̀ Iran àti China ló ṣe ń lo yuan. Iran ní gbogbo ẹni tó bá máa sanwó fóun ẹ má because ṣe rí each of the transactions tẹ bá lò lórí káàdì yín Amẹ́ríkà ìlú yẹn gbọ́n. Each of the transactions tó ń lọ ní gbogbo àgbáyé pátá àwọn tó bá mọ̀ nípa kíní ẹ lè ṣàlàyé fún mi kí n tún sọ kí bí abẹ́ mi ṣe sọ yìí ó lè má yá wọn yàn but now let's say mo fẹ́ ra ticket nísìn lọ sí Nàìjíríà moment bá ti sanwó pẹ̀lú káàdì mi ṣe rí process yẹn Amẹ́ríkà ló ń control bówó yẹn ṣe move. Ṣọ́rọ̀ yẹn ẹ bá mi ṣàlàyé èyí tó bá yé lórí comment section. Ó ní stamp kan tó máa ń lò fún ọ̀rọ̀ tí mo sọ yẹn. The way the money travels around the world, ìyẹn ni àwọn BRICS country ló fẹ́ cut out. Pé Amẹ́ríkà ò lè dominate. So ibẹ̀ l'Amẹ́ríkà ti ní agbára. T'Amẹ́ríkà bá sọ fún ẹ pé má bàálù kan ṣe tó bá bàálù yẹn ṣe wọn ò ní fún ẹ ní access sí that point yẹn láti lè jẹ́ kí o rówó lò. Arówó lò. Ìyá wa kan jẹ́ bẹ́ẹ̀ kọ́ ló máa wà pẹ̀lú wọn. Àwọn èèyàn gbọ́ mi yé. Amẹ́ríkà tẹ̀rín yẹn. So àwọn wọ́n ti take advantage of that. So now let's say you are doing a transaction in America. I mean o fẹ́ rajà ní let's say ìwà àti China tẹ̀ka ìwà àti India or Pakistan ẹ fẹ́ ra nǹkan níbẹ̀. Ṣe rí process tówó yẹn fi move owó tẹ fi rajà yẹn tẹ fi move owó Amẹ́ríkà ló ní portal yẹn. So kò wá síbẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan kan t'Amẹ́ríkà bá ti block yín ẹ lè rí kankan ṣe láìgbáyé o. Tó bá ti block portal yẹn ni China ò fẹ́ gbà pẹ̀lú Amẹ́ríkà mọ́. Tó fẹ́ fi create another way of sending money. Ṣé rí gbogbo owó tá à ń send lọ sí Nàìjíríà tap money send Western Union that is almost the same system as well. So America is mo kí bàbá mi AY Texas mo kí Humanity King they are I don't know how to call it another word ni wọ́n but gbogbo tó fi ní access sí power yẹn kò ju pé àwọn àti Iran wọ́n ti jọ mo ní Iran kẹ̀ àwọn àti Saudi Arabia they have been the financial and economic power but olórúkọ kan tó ń pe kíní tí mò ń sọ yẹn
èyí tẹ́ bá mọ̀ nǹkan tí mò ń sọ ó ti yé yín nǹkan tí mò ń sọ the way tí bá google ẹ̀ ó lè fún mi ní option nǹkan tí let's see if it will help me a little bit what is it called moving money ó ní term tó máa ń lò what it's called moving money be swift swift mo rántí nísìn I think it's swift mo ń bọ̀ swift an open global standard for financial information mo ń bọ̀ so it will be very difficult for you to operate America bá ti tó bá cripple ẹ bílù ẹ bá ní kinní kan máa wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ because o ò ní rówó yẹn move around ẹ fẹ́ ra ok ẹ rántí pé the same thing tí Jonathan náà fẹ́ ra nǹkan kan tí wọ́n jẹ́ kó ọ̀tá fún tó fi di pé wọ́n ń gbé cash lọ nínú helicopter níbi táyé lè dé nísìn àwa wá ń gbé cash àfẹ́ lọ fi ra ìbọn ẹ rántí story yẹn now because the term SWIFT refers to many major topics, the breakdown covers the most common context, including global banking. The Society of the Worldwide Interbanking Financial Telecommunications, SWIFT, is a global member-owned corporated headquarter in Belgium. So it's similar like that in Timon. So I hope, now let's come back to the final part. Nigeria reforms stabilized economy but gains eroded by global system treating Africa as high risk. Well, they are treating us as an high risk. Tẹ́ bá fẹ́ yá £10, wọ́n á sọ fún yín pé ẹ máa fi san £1,000. So all these financial institutions, IMF, World Bank, they have a big role to play in Africa. Though a mọ̀ pé mismanagement pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú wa náà tó bá gbowó fún wọn pé kó lọ fi ṣe project ìgbà yẹn ló máa mọ̀ kó fi ra nice BMW tó dáa fún girlfriend ẹ̀ kò rà fúnyàwó ìgbà yẹn ló máa jẹ́ tọ̀ìtọ̀ì ẹni tó ògùn private jet rí ìgbà yẹn ló máa mọ̀ pé private jet ló yẹ kó máa fi travel káàkiri. So a lot of money have been squandered and wasted around the globe. So I think there's 2 requests. Gbogbo program yìí náà mo fẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ. So ẹ jẹ́ ká kọ́ gbé àwọn méjì tó send request wọlé mo mọ nǹkan tó fẹ́ sọ. So again, Nigeria will spend $11.6 billion servicing its debt in 2026, nearly half of its projected government revenue. President Bola Tinubu said as a call for an overhaul of global financial system, he said penalize African borrowers. Debt servicing costs are crowding our spending infrastructure because military aircraft from the US government rejected under Jonathan Benny. Even the flight from London to Canberra is cheaper than traveling to Lagos. You're right, Benny. So, ẹ bá mute mọ́lẹ̀ o, àti nìkẹ́ sọ̀rọ̀, ẹ bá mute ẹni tó wà ń bẹ̀ o. Ẹ ṣe gan ni, ẹ máa sọ̀rọ̀ láìpẹ́. So, just to Nigeria spent $5.15 billion servicing its debt in 2025. Láti 5.15 ó wá lọ sí double of that 11.6. So I don't know how all these will play out. In the speech at the Africa Forward Summit níbi tí Macron náà ti sọ̀rọ̀ ní Nairobi on Tuesday ìyẹn ní àná, President Tinubu said the high borrowing cost and limited access to long-term finance were driving resources away from industry, skills, and infrastructure. So the reason why you don't have industry, the reason why all your skills is not being used properly because we are not getting a better deal. Bàbá Ebenezer rí ẹ bá wa sọ̀rọ̀ kó tó di pé a máa tẹ̀síwájú ká tó lè máa wrap up program wọn nírọ̀lẹ́ yìí. Time kan náà lájọ wà Nàìjíríà alẹ́ náà ni a ti wà láago 9 fẹ́ lọ lù. N tí mo sọ ni pé time kan náà mo ní ẹni sùúrù ẹni mo ní Nàìjíríà mo wà o mo ní time kan náà lájọ wà ní Nàìjíríà èmi ò sọ pé Nàìjíríà ni mo wà London ni mo wà. Okay, London, mi ò mọ mọ́ṣù kan tẹ̀ sọ pa ìbọn kan tí mo kàn gbọ́ lórí ọ̀rọ̀ borrowing or not borrowing.
Our government are not doing what they're supposed to do. Okay. No, wọ́n ní kẹ̀lẹ̀ mọ́ tẹ́fẹ́ sọ wọ́n ní a fẹ́ fi $11 billion a fẹ́ fi service. It is swallow up 11 something billion. Bẹ́ẹ̀ni $11 billion servicing of debt nìyẹn o. Servicing of debt. Ìgbà wá ní debt yẹn gógó máa lámàwá. Ẹ̀bí àtẹ̀mí àti yín bá ti pé tá a bá ti dàgbà tá a dògbò bí i 100 years tá a ṣe wà ní Nàìjíríà. That is it. Bàbá ẹ rí pé bàbá tó ń sọ̀rọ̀ yìí wọ́n ní láti lọ sí yunifásitì ṣe mọ̀ pé ẹni sùúrù sà ṣe mọ̀ pọ́nrọ̀ tó ń sọ ẹni sì lèmi náà sọ IMF so mò ń gbádùn yín bàbá ẹ máa sọ̀rọ̀ lọ sà. So wọ́n ò ṣe èmi ti mọ̀ ní Nàìjíríà pé ní 1974 Nàìjíríà borrow IMF ní owó. Ẹ parọ́ sà. You are that same organization who want ban Nigeria for good 31 years. They put the value, naira devaluation. Okay. Kind of that mentality. Okay. You now. Okay. Now, naira devaluation, it will be naira devaluation. Which is not supposed to be. Okay. With that borrowing, you can't do anything. Shopping mall, shopping complex, business. How will I put it? But you want to say no factory. Hòtẹ́ẹ̀lì wa pọ̀ láti máa fi ṣe ṣìnà hòtẹ́ẹ̀lì pọ̀ rẹpẹtẹ. Ṣọ́ọ̀ṣì organization kọ̀ pọ̀ lọ. Ẹ má ká mú chọ́ọ̀chì mọ́ ẹ má ká wá bàyà ẹni sùúrù síbẹ̀ ẹni sùúrù ẹ̀gbọ́n mi ẹni sùúrù sà ẹni sùúrù hello sà ẹni sùúrù mo ní hello bàbá mi Ebenezer ẹ̀gbọ́n tí mò ń sọ. He's not listening to me. Hello sir ẹ má ká mú chọ́ọ̀chì mọ́ chọ́ọ̀chì ò yáwó lọ́wọ́ IMF. Okay. Ọ̀gbọ́n tí mò ń sọ mo ní ẹ má dárúkọ church ò yáwó lọ́wọ́ IMF church kan ni ó ń gbowó àfi tó bá yẹ pa bá rí evidence pé Nigerian government ń sponsor church láti fi build the church wọn. I hope let's be very careful. I understand all our religion are giving us a lot of problems but báwo ni church ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ IMF. Anyway ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ humanity ṣẹ̀ṣù wà ń bẹ̀ sáré bá a sọ̀rọ̀ sà. Ok ètò ni ẹ sà. Elédùn àgbà wà lọ́wọ́ àwọn arábí ni ọ̀kan. Àṣẹdùmarè. Ọlá náà tó bá ti ń rà lójú ọlé ó ti fẹ́ ya nìyẹn. Bẹ́ẹ̀ni. Ìyá fún kálukú gba tiẹ̀ lọ náà ní kókó. Is the only solution. Jẹ gbèsè all the time. Ṣẹ̀dẹ̀ expect kílù ṣiṣẹ́. Gbogbo àwọn Nàìjíríà ti yára sórí péjì àwọn wèrè tó ń yá wọn lówó kan báyìí. Àwọn yẹn ti blọ́ọ̀kù wa. Ṣé pé wàhálà ti ṣẹlẹ̀ gan lórí social media èmi ò sí lórí social media látàárọ̀. Má yá wọn lówó mọ́ o. Owó tẹ̀ ń yá wọn. Oríṣiríṣi speech làwọn ọmọ Nàìjíríà kọ sí. Ọ̀yà block comment section. Àwọn náà mọ tó ń ṣe. So bàbá mi ṣe nísìn a lè sọ pé ọ̀làjú ti wà pẹ̀lú bí nǹkan ṣe ń sọ̀rọ̀ nísìn èmi ò tẹ̀ mọ̀ pé àwọn èèyàn ti ń lọ ń gbà sí fún wọn níbẹ̀ èmi kò tẹ̀ ń ṣe program tèmi so that means pé we are creating more enlightenment and awareness not just on this platform on many platforms like that pé n tó ń ṣẹlẹ̀ yìí ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tó bá ti yáwó yẹn ànímọ̀pọ̀ ti yáwó àkọ́mọ́ máa gbá IMF ó yá wa lówó bàbá yẹn rẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé nígbà kan rí ní 1974 àwa gan la yá IMF lówó after 31 years IMF wọn sọ fún wa pé ká lọ devalue náírà
mọ̀ pé kò sí ẹni tí gbogbo ẹ̀rọ máa fi ọ̀dẹ̀ lọ. Àgbọ̀yé sà. Wò ó pé òkè o fẹ́ kí tiẹ̀ burú nú ẹgbẹ́. Okay. Owó yẹn gbogbo wọn náà ti yá lówó ẹ ti báyé wọn jẹ́ tán. Kò tó bá yá wọn lówó wọn à lè wọn lẹ́rú. Tí ò fún ọ lówó ẹgbẹ́ bóun ló ṣe máa bọ́ sọ̀rọ̀. Àgbọ̀yé sà. Tí ọmọ tààrọ̀ yẹn wọlé ó ní òun ò ṣe o ẹgbẹ́ owó wọn ká máa gbé lọ. Gbogbo táwọn ní lọ́rọ̀ lọ àwọn mójútó. Kí àwọn bá fẹ́ yé táwọn bá fẹ́ tà láwọn ó tà. Tó ṣe gbogbo tó ń ṣe Nàìjíríà yìí. So kí ẹlẹ́ ti máa wò gbogbo tó ń ṣẹlẹ̀ yẹ àwọn kan ń lo systematically wọ́n fi ń gbalẹ̀ lọ sí wọn. Ọjà every state wọ́n ti engulf. Kí a di dẹnu kalẹ̀. Kí a bá wà very careful. Èdè tó kún táwọn ṣẹlẹ̀ lónìí kan láàánú. Àwọn onílẹ̀ kó má jẹ́ orí bẹ́ẹ̀. Àṣẹ Èdùmàrè. Àṣẹ o. Àṣẹ o. Sísì àgbàdo gbalẹ̀ ibo ni ìjọ́sìn tún wá. Inú ilẹ̀ náà kọ̀. Kábíyèsí o. Àwọn àgbàgbà wà. Kọ́ dìde ní kíákíá. Kọ́ dìde kọ́ máa yẹ kó pẹ́ rárá. Kí lẹ rí sọ̀rọ̀ tí UN General Secretary sọ pé African resources must be for African people? Okay. Yeah. Okay. Okay. Mà ṣe o. We have to create a general awareness. I think we have the headway. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́. Ẹ ṣé gan ni. Mo ti follow yín torí mo rí pé ẹ̀yin bàbá wa ọ̀jọ̀gbọ́n gidi ni yín. Tíyàn bá nírú yín bíi 5 lọ́wọ́ tíyàn bá ń ṣètò inú yàn á máa dùn ni. Mò ń bọ̀ ẹni tó ṣẹ̀ wọlé lórí TikTok. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ bàbá wa Ọdúnsì. Ẹ bá wa gbóhùn sókè. Ọba Elédùmarè ló ń tò kò ń ṣèmi. Join Koikimedia, a lot of experience. Àwọn ìsọ̀rọ̀ náà tí mi ò gbọ́. Ẹ ṣé gan ni. Sọ wípé àwọn òyìnbó yìí wọ́n mọ àwa Yorùbá kan ju ara wa lọ. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wá dáadáa. Wọ́n ju ara wa lọ. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn pípọ̀ yìí bẹ́ẹ̀ni tó wà lórí wọn pẹ̀lú àwa là ń gbà lẹ́yìn àwa là ń pọ́n lọ àwa fún ẹ̀kọ́ tó wọ́n lọ́hùn. Sọ kí làwọn fẹ́ ṣe? Mo gbogbo àwọn náà wọ̀n ní báwọn ṣe wọ́n pè é gbogbo wọn. Wọ́n yẹ́rẹ́yẹ́ lọ Tanzania gbogbo àwọn ọ̀rọ̀ gbogbo. Thomas Sankara. I'll take it out for me. Kí la fẹ́ ṣe? Nẹ́tíwọ̀kì jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Mo gbọ́ yín, à ń gbọ́ yín sáà. Epo tí Nàìjíríà ní ọ̀tá ní ó tó kò wọn ò yáwó lọ́wọ́ yín. Kí ọ̀rọ̀ Bọ́lá Nelson ẹ̀ka lẹ́nu. Àwọn ìgbẹ́ kò gbà kò gbọ́dọ̀ sún ọ lẹ́nu. Okay. Wọ́n ní wọ́n lọ́nà one night ṣe àlè mú forward. Ó ní program kan náà tó ń ṣe máa yẹn Yorùbá náà tó ń sọ yìí pé ọlọ́run ní world they will lose. Gbogbo kẹ́kẹ́ ṣẹ́ni as long as a bá ṣe wà ní under 1 hour wọ́n fẹ́ kí a wà lórílẹ̀‐èdè Yorùbá kọ́mọ Yorùbá máa rú Yorùbá kọ́.
àlàáfíà ni bàbá Ìgbòho wà. Wọ́n ṣe o. Okay. Wọ́n ṣe o. Ṣé bá máa anyway náà ẹjọ́ tá à ń ròyìn náà ló máa mú enlightenment wá so kò wá wasteful. Ó kọ̀ yẹ pé time gbogbo tá à ń sọ yìí nísìn ìdá nẹ́tíwọ́ọ̀kì bàbá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Olúwatóbi ẹ jẹ́ agbọ́ látọ̀dọ̀ yín torí mo mọ̀ pé gbogbo náà la máa ní nǹkan tá a fi contribute ẹ bá wa dá sọ́rọ̀ náà sà. Mo kì í sà. Ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá náà ò ní bàjẹ́. Àmì o a ṣe wà nù Nàìjíríà àbí. Bẹ́ẹ̀ni inú Ọlọ́run bá tàn mọ́lẹ̀ sí and mo rí pé àwa gangan fún wa ní ìmọ́lẹ̀ ìlú wa fúnra wa ṣùgbọ́n látara ń pẹ́ ẹnu oko ni. Ẹnu oko. Ok. Àwa kọ́kọ́ wò náà kọ́kọ́ wo àárín Yorùbá mo rí pé Yorùbá ló strong jù ẹnu Yorùbá náà jẹ́ kó. Ok. Ẹnu Yorùbá kò and then nǹkan tó jẹ́ fà tẹ́nu Yorùbá ò fi kò náà religion náà wà níbẹ̀. Ẹ̀sìn. Wọ́n fi religion. Ti fi ẹ̀sìn yẹn wọ́n ti fi àrí pé wọ́n ti fi rá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ẹlẹ́dàá. Ok. Ẹlòmíì gan kò lè ronú without no ẹ̀sìn kò mọ̀ pé ìwà kò mọ̀ pé ká ṣe dáadáa. Ẹ̀sìn yẹn mo rí pé òun ni movement tó fi ń ṣe kíni tó fi ń pín wa. Ok. Tó bá wá jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ̀sìn yẹn máa pín wa pátá ẹ̀ lálákọ̀ọ́kọ́ bí Yorùbá kọ́ ní president tiwọn. Gbọ́dọ̀ kó mọ́ kí ẹ o ìyá dáadáa mo ń gbọ́ yín sà. Ok. Ok. Kódà gan tí Fúlàní máa ní tiẹ̀ kọ́ ní tiẹ̀ kẹ́nìbọ̀dì ní títí ẹ̀ náà kó ní kálukú kọ́kọ́ ní president ẹ̀ kọ́ bá lè bá a ṣe nígbà tí ìjọba Tinubu wa tó bá lè ṣe pé last nǹkan tó kúrò ń bẹ̀yẹn tó bá nǹkan tó máa fi fún wa kọ́kọ́ ṣe. Ok. Yorùbá. Ìyá wa Bùnmi ní wọ́n ní gbogbo owó tó ń yá ìkìlọ̀ fi ń ṣe tèmi náà bá mọ̀ máa tètè sọ ni kò yé mi náà ni wọ́n ṣáà ń lò dáadáa náà ni owó kò wá ń ṣe president Tinubu kan ló yáwó but at least àwọn náà ti yá but wọ́n ní gbèsè tá à ń san lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ wọlé wọ́n ní tàfin service debt wa $11 billion. So báwo la ṣe fẹ́ ṣe infrastructure báwo la ṣe fẹ́ ṣe connectivity báwo la ṣe fẹ́ tanná báwo la ṣe fẹ́ ṣe omi báwo la ṣe fẹ́ ṣe health care ìwọ̀nba tó bá tún yá náà ẹ mọ̀ pé àwọn state náà ní access láti yáwó èmi àyáwó yẹn ànímọ́ tó fi ṣe yàtọ̀ sí federal ẹ ṣe gan ni ìyá wa kò gbọdọ̀ kú ẹ kú gbogbo gbà mò ń gbádùn yín bàbá mi mo fẹ́ gbọ́ bí tẹ fẹ́ land sí ká tó máa tẹ̀síwájú torí àti fẹ́ parí ètò. Tí pínpín yẹn tó bá lè kọ́kọ́ wáyé náà Yorùbá tí Haúsá náà ní tiẹ̀ president ní tiẹ̀ tó bá jẹ́ tí wàá dín pati ní president ara wa tàbá jẹ́ rí pé ìjà ìsìn náà tí ó wà ń bẹ̀ bí kọ́tù ní president Muslim Christian ti ṣe báyé náà kó wà. Kọ̀mọ̀ká tí o kọ́kọ́ ti bá gbọ́ yé ká kúkú máa rotate láàrin ara wa dàn bó ṣe rotate Nàìjíríà because bí ṣe sọ lẹ́ẹ̀kan tí president Tinubu bá wọlé second term give and take after that president Tinubu might not be able to suggest pé kí power tún dúró sí south west power yẹn gbọ́dọ̀ padà lọ sí kí ló ń pè north and that means pé tí north bá gbàgbára ní 2031 ó di 2039 ká tó tún máa sọ pé ó máa wá sọ́dọ̀ Yorùbá àwọn Ìgbò náà dẹ̀ máa sọ pé kí ló dé ṣèbí Tinubu ti ṣe ní 2020 something àwọn náà ló tún kàn mo mọ̀ bí àwọn minority máa ever di president in Nigeria. Because àwọn èèyàn inú wọn dùn pé bí bàbá ṣe wà ń bẹ̀ sí wọ́n fi àwọn Yorùbá sọ̀rọ̀ bí power kan tí Ìgbò náà bá tún débẹ̀ ṣé wọ́n ní yọ wọn Yorùbá. no normal nínú ẹ̀ kò ṣe pé wọ́n máa yọ wọn kò ń ṣe bí Ìgbò tẹ̀ débẹ̀ báwo anybody bá normal bó ṣe láti rí nìyẹn bó ṣe máa rí nìyẹn because you have to use people that you know. Àtẹ̀wé pé bàbá ń kó wọn fix ọ̀kan nǹkan tó ń fix yẹn náà máa padà tí wàá dojú ẹ̀ nílẹ̀ ni but tó bá lè ṣe fún wa o tó bá lè ṣe fún wa. ọ̀dà kan fi pín wa ọlọ́run á jẹ́ kí bàbá Tinubu kọ́ ronú débẹ̀ mo ti fọ́lọ̀ yín torí pé mo rí pé ọ̀rọ̀ tó lọ́gbọ́n ni ẹ má bí torí àsìkò ni even gan fóònù gan eré gan ti ń freeze mọ́ mi lọ́wọ́ Instagram yìí so on that note I hope
we've learned something on the platform again this evening. Sikiru Yunisa Mokiyisa. So, a sọ̀rọ̀ mẹ́ta, a sọ̀rọ̀ nípa UN Secretary General tó ní Africa resources must be for Africa people. Ìyẹn lọ bẹ́ẹ̀. A sọ̀rọ̀ nípa President Bola Tinubu. Wọ́n ní owó tí a fi ń san gbèsè wa ó pọ̀ gan-an ni. Kò likely pa máa rẹ́ ní infrastructure kankan lọ títí. So ìyẹn náà. A dẹ̀ sọ̀rọ̀ nípa Macron. Ó ní àtàwọn ọmọ France ó connect mọ́ Africa. So nígbà táwọn bá ṣe tán, àwọn ọmọ náà ló máa control wa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àjọṣe wa ní bàjẹ́. Ibi tí a máa rí àgbà báwo ló ṣe máa ń sọ Yorùbá yẹn? Ibi tí a máa rí àgbà tó ètò the end of the show. We wish we can do more, but we haven't got the time. Nigeria is a useless country. Stop disparting energy on a dead country. Let's strategize on how to exit. Bàbá wa Ṣèyí lọ sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká pín. Bàbá Oyèfẹ́ sọ ní President Tinubu will be the last president, and the federal president will not be as strong as anymore. So all these we will continue to emphasize that for us to have a good governance in our state, we must continue to hold our governors also accountable to give us the best from the many that they have. Because àwọn owó burúkú wà lọ́wọ́ wọn, kọ́ tẹ̀ fún wa ní díẹ̀ nínú ẹ̀ kára ló lè wà òkè. Kò ń ṣe pé mo mọ̀ ẹ́ nìkan ni kí gbogbo èèyàn fi wà òkè. Put the infrastructure, put the things in place, and let's get it right. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. And on that note, have a very good evening. Enjoy the rest of the evening, wherever you are around the globe. It is now 10 minutes past 9 p.m. local time from London, the 13th of May, 2026. My name is OLAYOMI KOIKI. Koikimedia, bringing the world closer to your doorstep. Remember, you can help to support this channel with prayer, with money, with ideas, also with anything that can make us to continue to forge ahead. Ìwọ tó ń béèrè pé ṣé Yorùbá nation ti kú? Well, the question is gbogbo ta ti sọ látàárọ̀ yìí nísìn nínú Nàìjíríà kí lẹ̀yin rò sí? Mo kí gbogbo alẹ́ kan sí o. Bye for now.